tọ̀sẹ̀ o ẹ má dọ̀dẹ̀rẹ̀ mọ́ o agbẹnusọ ló máa jẹ́ o ẹ má lè gbowó kiri ẹ má wá kó má sẹ́ni tọ̀sẹ̀ o ẹ má dọ̀dẹ̀rẹ̀ mọ́ o agbẹnusọ ló máa jẹ́ o. tó mo kí onílé mo kálejò mo kí lọ́kùnrin bẹ́ẹ̀ ni mo kí obìnrin mo kí ọmọdé mo kí àgbàlagbà mo kí gbogbo ẹ̀yin tẹ́ ń wò mí láti ìlú Nàìjíríà mo sì kẹ́yin tẹ́ ń wò mí káàkiri jákèjádò gbogbo ìlú tó kù lágbàáyé mo kí wa káàbọ̀ sórí ètò Bàbá Gbàgede Live tàbí orí ètò Gbàgede Mọ̀ kò sí ìtẹ́ pé ń bẹ̀ tí ò dáa láìpẹ́ yìí a kúrò ní Gbàgede Mọ̀ fúlì á di Bàbá Gbàgede finally ẹ̀yin tí ẹ bá ti subscribe sí orí Bàbá Gbàgede Live àti Facebook àti Gbàgede Mọ̀ méjèèjì láìpẹ́ a ẹ̀ ní rí mi wò nù méjèèjì mọ́ kì í ṣe tèpè orí Bàbá Gbàgede Live nìkan lẹ́ẹ̀tì máa wò ó mo fẹ́ ṣe sùúrù dìparí oṣù yìí ni lágbára Ọlọ́run èyí tí a wò pé bóyá máa rí bẹ́ẹ̀ tó bá tún jẹ́ ń tá tó ṣe lọ́tẹ̀ yìí kò tún rí bẹ́ẹ̀ sórí àkáǹtì Bàbá Gbàgede àkáǹtì Gbàgede Mọ̀ Live tí ò bá tún ti rí bẹ́ẹ̀ lórí Gbàgede Mọ̀ tó a jẹ́ pé finally màá fi Gbàgede Mọ̀ station sílẹ̀ pátápátá a kúkú dúró pẹ̀lú Bàbá Gbàgede Live ẹ̀yin tẹ́ bá wá ti subscribe sí Bàbá Gbàgede Live ẹ jẹ́ máa fàsìkò yìí sọ fún yín pé ẹ lọ máa ṣe bẹ́ẹ̀ à ń prepare ara wa ó ti dọ̀sẹ̀ kan báyìí tá a ti ń pariwo Bàbá Gbàgede Live bó a fẹ́ fún àwọn èèyàn láyè dáadáa kí wọ́n lè migrate sí orí Bàbá Gbàgede Live tí ò bá wá necessary mọ́ á jẹ́ ká gbọ́ àmọ́ lọ́wọ́ yìí a ṣe ń wò ó bóyá a ṣe bẹ́ẹ̀ àbí a ní ṣe bẹ́ẹ̀ tó ọ̀pọ̀lọpọ̀ ló ti ń wà worried ló ti fẹ́ mọ kí ni latest news lórí ọ̀rọ̀ olóyè Sunday Igboho kí ló ń ṣẹlẹ̀ lọ́wọ́lọ́wọ́ báyìí ẹ jẹ́ kí n fi àsìkò yìí sọ kinní kan fún àwa ọmọ Yorùbá ṣé rí tá a bá ń ṣe báyìí ní gbogbo ìgbà ẹ máa discourage àwọn tí wọ́n ń jà fitafita lórí ọ̀rọ̀ Yorùbá ṣé èpè tẹ́lòmíì tí ọ̀dẹ̀ míì tó ń ṣẹ́ ní gbogbo ìgbà fún mi àbí mẹ́sẹ̀jì tẹ́lòmíì máa kọ sí mi lórí ọ̀rọ̀ níùsì àtọjọ́ yìí kì í dẹ́ṣẹ̀ mi nìkan ni mo gbé níùsì yẹn wípé wọ́n rìlíìsì Ìgbòho àwa tá a gbé kódà reputable newspaper gbé because I said the news came out from a source tó jẹ́ pé ó tágẹ́ẹ̀tì àwọn tí wọ́n ń jà lórí Ìgbòho ni and immediately lọ́jọ́ kejì ni mo ti wá fúnra mi ni mo lu news yẹn pa pé fake ni what else do you want me to do some of you are still winchunting me still saying nonsense to me ẹ̀yin lẹ́mọ̀ o ìyẹn ò di tá èmi ìwòye àná mo wà ní Benin Republic ẹ̀yin wà ní ilé yín tẹ̀ ń sùn I came home 2 a.m. ni mo wọ ìlú ni mo wọ ibi tí mò ń gbé láti Benin
So if everybody is saying nonsense, I don't care. Ẹni tó bá tún sì kù lénìí tó tún sì jẹ́ pé ọ̀rọ̀ yẹn ọ̀rọ̀ last week ló tún sì tẹnumọ́ lénìí wàhálà tiẹ̀ nìyẹn o, I don't care o. Ìkànnì mo ṣe block sin mo ṣe bẹ̀rẹ̀ báyìí you say get out, you say you are a rumour monger, you say nonsense, mo kàn block ẹni. I don't care, whatever you like say. I have said it several times. Tó bá ti mọ̀ pé o like program mi, tó bá jẹ́ o ti follow mi tẹ́lẹ̀ unfollow me, tó bá jẹ́ o subscribe tẹ́lẹ̀ ni unsubscribe to my channel kó dẹ̀ lọ máa wo channel mi. Ìyẹn ò ní kó fàjà náà. Ìjọ wo la fẹ́ change Yorùbá? Tẹ́ bá ń ṣe bẹ́ẹ̀ máa discourage ọ̀pọ̀lọpọ̀ o. Àpò kan náà ni gbogbo wa ń sanwó sí. Ìntí èròǹgbà gbogbo wa ni pé ká gbọ́ lọ́la wípé ní agbára Ọlọ́run finally wọ́n fi Ìgbòho lẹ̀. Àgbàlù a máa jó ni. Tẹ́ bá mọ bí ìdùnnú ṣe bá èmi ní ọjọ́ yẹn tí mo gbé news yẹn, ìdùnnú kan tó bá mi and mark you, news yẹn tá a gbé ṣé ẹ mọ iye ẹ̀mí tó rà padà? News yẹn tá a gbé ńjọ́ yẹn ṣé ẹ mọ iye ẹ̀mí tó rà padà? Gbàgbéjì àwọn èèyàn ni wọ́n bá ní stroke tí a bá gbé news yẹn. Èmi kàn wò pé Ọlọ́run mọ nǹkan tó fi news yẹn ṣe. Lóòótọ́ ó bà image mi jẹ́, ó bà image ètò yìí jẹ́. Gbogbo àwa reputable channels tá a dẹ̀ gbé ó bà image wa jẹ́. But me I don't care. For every reporters there must be an iota of fake news. Tó bá jáde bẹ́ẹ̀ ó jáde nìyẹn, èèyàn àgbà bí ọpẹ́ ni. Ìjọ tá a ti ń gbé tó jọ tẹ̀ǹtìkì wá ń kọ́. Àìmọye èèyàn ló fẹ́ lé hypertension látara gbígbé tó gbégbó o. Àìmọye èèyàn ni ò bá lé hypertension. But news yẹn Ọlọ́run kàn fi ṣe sọ́kàn fọ́pọ̀lọpọ̀. I couldn't imagine kéèyàn kan lóhun ò tí ì jẹun láti ìgbà tán kéèsì yẹn ti ṣẹlẹ̀ dìgbà tí mo tó sọ ọ̀rọ̀ yẹn pé wọ́n ti fi sílẹ̀ ó ti wà lọ́nà Germany. Lẹ́lòmíì tó sọ pé òun tó lè jẹun. Ṣé rí relief yẹn lásán? Ọlọ́run nìkan ló mọ nǹkan tó fi ètò yẹn ṣe. Ọlọ́run nìkan ló mọ nǹkan tó fi news yẹn ṣe. Màá tún jayé sí fake news kan tó tún lọ lọ́wọ́lọ́wọ́ sìn. There is a fake video tí wọ́n post sí mi bọ̀ nítorí wípé nígbà tí fídíò yẹn jáde èmi wà nínú rally yẹn. Ẹlòmíì ò tí believe pé ẹlòmíì ò mọ̀ dọ̀la wípé fake video ni fídíò yẹn. I couldn't imagine ẹnìkan send fídíò sí mi lánàá. Fídíò gbà tí olóyè Ìgbòho wọ Èkìtì nígbà tá a lọ ṣe rally Èkìtì. Fídíò tí a rìkọ́ọ̀dù gbà tó olóyè wọlé bí Ẹ̀tọ́ràjì ṣe tẹ̀lé. Téèyàn bá ń wo fídíò mi dáadáa lórí YouTube ẹ rí wípé mo kọ síbẹ̀ ní oṣù yẹn wípé even president does not have this kind of entourage. Torí pé mi mọ fídíò yẹn dáadáa. Àìmọye èèyàn tó post ẹ̀ sí mi tí mo ti sọ fún wọn pé fídíò tẹ́ ń wò yìí kì í ṣe fídíò kóòtù lánàá o. Báwọn ṣe máa sọ pé èèyàn ní case tó máa wá bọ̀ ní court tá wá lo mọ́tò roofless tẹ́rù àwa tó yẹn lẹ́yìn ẹ̀. Lóòótọ́ èrò pọ̀ lánàá ní court, ó dẹ̀ wà nú ọ̀rọ̀ tí mo fẹ́ sọ. Àmọ́ fídíò tó ń gbé kiri yẹn fake of highest order ni. Èkìtì ní nǹkan yẹn ti ṣẹlẹ̀ kì í ṣe ní Benin Republic. Ẹni tí ò bá wà wíà tóun náà bá rí fídíò yẹn tó bá wá fáwọn sáré gbé ṣe rí pé òun náà rá sí. Lọ́wọ́lọ́wọ́ yìí àwọn agent of doom ó wà níta tí wọ́n rán pé kí wọ́n lè fi tánìtì méjì olóyè Ìgbòho. Ṣé mọ̀ pé táwọn kan tó ń gbèjà ẹ̀ tí wọ́n bá worú fídíò yẹn lánàá tí wọn ò mọ ibi tí fídíò yẹn ti emanate wá kí wọ́n máa sọ wọ́n ní ẹwẹ́ ń tà ń gbèjà lóòótọ́ lọmọkùnrin dàlúrú. Wọ́n á yà lẹ́yìn ẹ̀ nígbà tí wọn ò rí nǹkan kan ṣe lórí ọ̀rọ̀ propaganda tó gbé dáníjọ́ sí táwa náà bá wọn gbé náà tún ṣe tó lọ gbé fídíò yẹn jáde síta. Mo wá fàsìkò yìí bẹ̀ wá ìwọ tó ń bá wọn transfer fídíò yẹn tó ń bá wọn share má share ẹ̀ mọ́. Fídíò gbàtẹ Èkìtì rally ni kì í ṣe fídíò Benin Republic. Fídíò tí mò ń sọ bóyá ẹ̀yin ò tí ì mọ̀ mò ń bọ̀ tí n bá ní ń bì. Okay. Fídíò yẹn ó fi hàn gbà tí olóyè wà nù mọ́tò tí èrò kódà èrò tó tẹ̀lé ẹni gbàpò tí presidency Nàìjíríà èrò yẹn ò lè tẹ̀lé.
Mr President ò nírú èrò yẹn lẹ́yìn tó bá wọ̀lú kan and ìjọ yẹn nìgbò ti bẹ̀rẹ̀ sí ní problem lọ́dọ̀ àwọn kan tó ń jowú ẹ̀. Mo rántí pé mo post video mo sọ pé èèyàn náà kì í ṣerú eléyìí kí wọ́n má jowú ẹ̀. Border Island are black, navy blue check, Jakamo, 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 just see go, Igbo, one got you are confused, the love is too much, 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 Jakamo, Jakamo, let's go. Nígbà tẹ́ni yẹn máa kọ ó ní the Lion of Africa Sunday Igboho is on his way to court in Cotonou. Àwọn èèyàn dẹ̀ bẹ̀rẹ̀ sí ní gbé fídíò yẹn kiri, wọ́n gbé kiri. Ẹ jẹ́ n kọ́kọ́ burst brain wa pé fídíò tẹ́ ń wò yẹn irọ́ o. Fídíò Èkìtì rally ó ní fídíò yẹn. Kì í ṣe fídíò ìgbà tí Ìgbòho ń lọ sí kóòtù ní Benin. Èmi wà ní kóòtù Benin lánàá. Wọ́n ò dẹ̀ jẹ́ kẹ́nikẹ́ni nínú wa kó tẹ̀lé Ìgbòho ńgbà tó wọnú kóòtù lọ o. Anybody ò tẹ̀lé. Even níbi táwa jókòó sí tá à ń retí pọ́n ti fẹ́ dájọ́ ibẹ̀ kọ́ níbi tí wọ́n ti jókòó ọdún ẹ̀kọ́ ni wọ́n ti jọ jókòó. Wọ́n kàn wọlé ni. Ṣùgbọ́n ìgbéró wa tó báyìí lẹ́yìn ẹni tí wọ́n accuse kò possible kì í ṣọ̀rọ̀ court. So mo kọ́kọ́ fẹ́ so jẹ́ kí yẹn sọ fún wa pé fídíò yẹn ara àwọn ọ̀tá Ìgbòho náà post ẹ̀. Ara àwọn tí wọ́n fẹ́ kí àwọn tó ń gbèjà ẹ̀kan wá discouraged àwọn ni wọ́n post ẹ̀. Ẹ̀yin náà ẹ má tún farawé wọn, ẹ má bá wọn gbé mọ́. Ibi tí wọ́n ti kọ́ bẹ̀rẹ̀ ní ìjọ́ kejì tí wọ́n sọ pé kóòtù ti release ẹ̀ ó ti lọ sí Germany. Tẹ́mi náà rí yẹn tínú mi dùn. Gbogbo investigation tá a dẹ̀ ṣe ló ń point at wípé òótọ́ ni. Ibi méje ni mo ti investigate tí mo ti bá wọn gbé pé tá a mọ̀ pé fake ni. Ẹlẹ́ẹ̀kejì ìwọ́n rí pé yẹn fail náà tún ṣe gbélé jáde. All these propagandas they are all there in order to target Igboho's image because ẹ jẹ́ ń bẹ̀rẹ̀ ètò tèmi. Ìdùnnú gan ni ètò tèmi, ìdùnnú gan àti wọ́n ní. Ìdùnnú àti wọ́n ní torí ẹ̀ mo ṣe wá ṣe live ní ó ṣe jẹ́ YouTube nìkan mo ti ṣe torí mo fẹ́ káwọn tó máa gbọ́rọ̀ yẹn kan pọ̀. Mi fẹ́ kó jáwá tá wà YouTube nìkan la máa gbọ́. Àwọn míì wà Facebook nìkan náà wà nú fans mi àwọn ò sí YouTube. Mo fẹ́ kẹ́yìn náà gbọ́ kẹ́ lè kìlọ̀ fáwọn èèyàn. Àti pé ẹ̀yin tí ẹ ń rò pé bóyá Ọlọ́run ti mú torí mo ń gbọ́ oríṣiríṣi kọ́mẹ́ǹtì mo ti gbọ́. Inú àwọn kan dùn lọ́wọ́lọ́wọ́ yìí ni tí ẹ ti bàjẹ́ Ọlọ́run ti mú irọ́ ló pa o tí ẹ kankan ò bàjẹ́ o. Ṣé rí Ìgbòho tán gbé yẹn ó túbọ̀ sọ Ìgbòho di hero ni. Ó túbọ̀ jẹ́ kó di hero. Gbogbo ìlú tán ti mọ̀ tẹ́lẹ̀ wọ́n ti wá mọ̀ kiri. Ẹni mélòó ló ń gbọ́ pa Benin tẹ́lẹ̀? Gbogbo George Benin sì wọ́n ti di hero. Ìgbòho ti sọ wọ́n dà bẹ́ẹ̀. Gbogbo kóòtù wọn àìmọye tí ò mọ orúkọ ẹ̀ tẹ́lẹ̀ ayé ti ń lọ kóòtù yẹn ti fẹ́ mọ bó ní Benin gan. Níwọ̀n ba ìtìgbòho dé lu wọn sìn ó dá mi lójú pé gọ́fìmẹ̀ntì wọn mọ̀ pé ẹkọ́nọ́mì òun yàtọ̀. Níwọ̀n ba ìtìgbòho dé bẹ́ẹ̀ yìí ó dá mi lójú pé gọ́fìmẹ̀ntì wọn gan rí fame because gbogbo ayé ló dojúkọ. CNN ní sọ̀rọ̀ yẹn ṣé CNN ní rìpọ́tù ọ̀rọ̀ Ìgbòho tẹ́lẹ̀ ni wọ́n túbọ̀ sọ Ìgbòho di hero ni. Ìwọ tí wọ́n jókòó sínú yàrá ẹ tó ń sọ pé Ọlọ́run mú ta mọ̀ ẹ́ rí ta ló mọ̀ ẹ́ who knows you. Gbogbo ẹ̀dá tó bá ti ń jà fún ẹ̀tọ́ ọmọnìyàn tó ṣẹlẹ̀ sí Ìgbòho gbọ́dọ̀ ṣẹlẹ̀ sí. Ẹ̀yin náà lọ kàtàn àwọn ànábì Ọlọ́run gbogbo wọn ni wọ́n máa la odò yẹn kọjá. Odò Ebú, odò Ẹ̀yìn, odò Àtakò, odò Danger. Gbogbo odò yẹn ni wọ́n máa wẹ̀ kọjá níkọ̀ọ̀kan tí wọ́n bá tí ìwẹ̀ odò yẹn tán wọ́n tí ní délẹ̀ lérí tọ́lọ́run mú wọn lọ. Ó ní tó ń ṣẹlẹ̀ sí Ìgbòho yìí tí wọ́n bá wá rò pé nítorí ipò wà odò ìnira báyìí odò Èbú báyìí inú ẹ wá ń dùn jókòó síbẹ̀ lójú ayé ẹ báyìí ní Ìgbòho ṣe máa tún fò lókè padà tí wọ́n máa jókòó sí yàrá ẹ. You will never be anything but Ìgbòho is becoming an hero every day.
jókòó síbẹ̀ kó máa bú kó lọ́lọ́ mú. Ọlọ́run ń gbé èèyàn ga normally tọmọ school bá fẹ́ gba promotion ó máa ṣe exam nìgbòho ń ṣe lọ́wọ́lọ́wọ́ ń sìn. Gbogbo àwọn ànábì Ọlọ́run ẹ lọ kàtàn wọn, èmi kàtàn àwọn ànábì Ọlọ́run. Tírà kan wà tó ń pè ní Ayatu Anbiya, ìtàn àwọn ànábì Ọlọ́run from pali to pali ni mo kà. Kò sí tó ṣẹlẹ̀ sáwọn ànábì, kò sẹ́ni máa jẹ́ ànábì Ọlọ́run tí ò ní lantí Ìgbòho ńlá kọjá yìí. Ànábì Ọlọ́run kọ́ ní tiẹ̀ ṣùgbọ́n náà tọ́lọ́run rán sí ìlú ẹ̀ ni. Àwọn tọ́lọ́run bá ránṣẹ́ wọ́n máa ń fèsì irú nǹkan báyìí. Gbogbo ń tẹ́ rí yẹn kò ní pa o, kò ní kú sí, láéláé kò lè kú sí. Ohun tó máa mú strong ni wọ́n fi ń build ẹ̀ nítorí ibi tá a fẹ́ ràn lọ. Wọ́n fi ń build ẹ̀ nítorí ibi tá a fẹ́ ràn lọ. Kò lè kú sí ẹ fọ́kàn kó máa kú yẹn ń gbàgbé ẹ̀. Àfi tó bá jẹ́ pé Ọlọ́run kọ́ ló dìdí yàn láàrin Yorùbá. Mo ojoojúmọ́ máa ń tẹnu mọ́rọ̀ ẹ̀ ẹ̀tọ́ lọ́n bá dìdí ìgbédìde tó yàn á la gbogbo orú nǹkan báyìí kọjá. Ẹni tí Ọlọ́run ò bá rán ìdùnnú ló máa kàn máa rí, ẹ ti mọ̀ pé lè fèkì ni. Bẹ̀tẹ̀ lọ́ntọ́ lọ́n bá dìdí yàn á larúpò tó là yìí kọjá. Ipò criticism, ipò ebú, ipò ẹ̀yìn, àwọn tó yìn á máa yìn, àwọn tó ń bú á máa bú. Ẹ̀bẹ̀ yìí náà kàtàn Jésù, ṣé gbogbo ẹni tó ń tẹ̀lé ló ń tó gbogbo ẹni tó ń jà fún náà ló tẹ̀lé? Ṣé àwọn kan wà láyé tí Jésù bá láyé, ṣé àwọn yẹn ò ṣe ní tí ó máa wọ náà ní sínú wọn, tí ó wọn náà ló gbà fún? Ànábì Muhammad sallallahu alaihi wasallam kódà nínú ẹbí ẹ̀ wọ́n ń takò, nínú ọmọ yẹ́ ń takò. Náà tọ́jọ́ jẹ́ the same surname, tọ́jọ́ wá láti ìdílé kan náà wọ́n ń takò. So kò sí nǹkan téèyàn fẹ́ ṣe sí tó ń ṣẹlẹ̀ sí i, ó fi ń build ẹ̀ ni. Ọlọ́run fi ń build ẹ̀. Tí gold tẹ̀rí tó ń dán yẹn, in tó ti fojú winá kó tó máa dán, àìmọye nǹkan ló fojú winá, àìmọye processes ló gbà. Processes yẹn náà ni Ìgbòho ń gbà kọjá yìí. Tí wọ́n bá wá dúró kọ̀rọ̀ yàrá ẹ̀ tó lọ́lọ́ mú, kò ṣe lògùn, kò ṣe dọ́fẹ́, ọ̀dẹ̀ ni ẹ ò ní làákàyè. Ọ̀dẹ̀ ni ẹ ò ní làákàyè. Ẹ̀yin náà tẹ̀dẹ̀ fẹ́ para yín torí pé Ìgbòho ẹni tó ṣẹlẹ̀ sí ẹ má ṣe mistake, ẹ má para yín rárá. Ẹ má para yín rárá, ẹ fi sílẹ̀. Ẹ máa sábà bẹ̀bẹ̀ lọ́hùn pé tó ṣẹlẹ̀ sí i kọ́lọ́hún yọ ń bẹ̀ torí pé ara processes tọ́lọ́hún gbọ́dọ̀ mú gbà ni. Ara àwọn nǹkan ìjẹ́kẹ́mi gan túbọ̀ máa believe nú ọmọkùnrin yẹn pé Ọlọ́run ní iṣẹ́ tó rán ọmọkùnrin iṣẹ́. Torí gbogbo ibi tó ń là kọjá ó gbọ́dọ̀ là kọjá. Gbogbo ẹ̀ náà kọ́ ló máa dùn, gbogbo ẹ̀ kọ́ ló máa fi yìn. Bó ṣe rí nìyẹn. Now ìkìlọ̀ tí mo kọ́ fẹ́ fún àwa ọmọ Yorùbá ni pé ẹ jọ gbogbo àwa tá à ń wá sí Benin Republic. Nǹkan kan ṣẹlẹ̀ lánàá, ó bà mí nínú jẹ́ gan. Kó má já wa fúnra wa la máa fọwọ́ ara wa kó bá Ìgbòho tó máa fi ránṣẹ́ sí Nàìjíríà. Nítorí pé wọ́n interview George tó wà ní charge case yẹn, ó ní kó sọ fún ọmọ Nàìjíríà, ó ní pípọ̀ tí à ń pọ̀ wá yẹn, dídàmú tá a wá ń dààmú bẹ̀ yẹn, ó lẹ́rù ń ba àwọn èèyàn pé wọ́n á rọ̀ǹda ẹ̀ fún Nàìjíríà, wọ́n á ní kọ́kú lọ dájọ́ yẹn lọ́dọ̀ wọn lọ́hùn. Ẹ jọ̀ọ́ tẹ́ bá fẹ́ pọ̀ wá, ẹ jẹ́ kó ní kálukú tí ẹ jókòó sílé ni, ẹ fi journalist lẹ̀ pẹ̀lú ẹ̀. Then mo máa ń sọ kinní kan ní gbogbo gbà, ẹ̀yin tí ẹ jẹ́ diehard Yorùbá nation, ẹ má jẹ́ ká máa sọ àwọn vulgar languages tá a bá wá sí rúbẹ̀ yẹn. Ẹ má jẹ́ ká máa sọ àwọn nǹkan tá a máa sọ, àwọn nǹkan tá a máa ṣe, torí pé nísìnyí irọ́ tí ìjọba bóyá kò yé wa. Pọ́ìntì kan tí mo fẹ́ fàyọ fún wa ni pé gbogbo irọ́ tíjọba Nàìjíríà pamọ́ gbogbo ẹ̀ pátápátá ó ní Benin fault. Wọ́n ní kò lẹ́sẹ̀ lẹ̀. Good news kan tí mo kọ́kọ́ ní nìyẹn. Gbogbo irọ́ tí wọ́n pamọ́ criminal ni, tọ́ọ̀gì ni, ó ń dàlúrú, wọ́n tún fi kọkàn wọ́n ló fẹ́ pín Nàìjíríà máwọn lọ́wọ́. Wọ́n tún fi kọkàn wọ́n ló stockpile ìbọn.
gbogbo oríṣiríṣi yẹn kóòtù ti sọ pé there is no any evidence to prove. Rather kí wọ́n káwọn ní evidence, àwa làwa tó ní evidence. Kí làwọn evidence ta ní? Àkọ́kọ́, threat to life. Evidence àkọ́kọ́ ni that Nigerian government is threatening Igboho's life. Àkọ́kọ́ nìyẹn. Ẹlẹ́ẹ̀kejì, that Nigeria is no more safe for him to live because Nigerian government is about to kill him. And there are all evidences to prove. Ṣé rí ń gbà mí? Wọ́n ní Yorùbá ní ìtàláìmọ̀ kan fi ń ṣe rẹ̀ náà ló máa ń pọ̀. Ntí DSS lọ ṣe lè Igboho yẹn. Ṣé mọ̀ pé it's now a blessing in disguise for Sunday Igboho fúnra rẹ̀? Nítorí pé ẹ̀jẹ̀ tí wọ́n rí yẹn èèyàn tó pa yẹn, àwọn méjì tó pa yẹn, rìkọ́dì yẹn wà tó ti wà court already nsìn. Ẹ jẹ́ kí n correct notion kan tẹ́yìn èèyàn máa ń sọ. Ẹ máa ń sọ pé ẹ má máa táṣìírí síta, àṣírí kọ́ leléyìí, in tí ò bò ni. This is our own case táwa náà present tí gbogbo ayé mọ̀. Ọ̀rọ̀ kan táṣìírí síta kọ́ tí gbogbo ayé mọ̀ ni táwa náà dẹ̀ fi dá ìjọba Nàìjíríà lóhùn padà pé ẹni tẹ́ ní ó dàlúrú kò dàlú kankan rú. Rádà ẹ̀yin gan lẹ́ wí church live ẹ̀. Fọ́tò yẹn ti wà lọ́dọ̀ àwọn jọ́ọ̀jì yẹn. Fọ́tò gbogbo àwọn tó ń pa bọ́n ṣe pààyàn bọ́n ṣe wọ́ ẹ̀jẹ̀ ńlẹ̀ tán gbogbo ẹ̀ wà lọ. And nobody tó máa rí yẹn tí ò ní wà convinced pé ọmọkùnrin yóò safe láti gbèlú ìlú tán. Ení nìyẹn lẹ́ẹ̀kejì. Gbogbo bọ́n ṣe destroy inú ilé ẹ̀ yẹn. Fọ́tò yẹn ti wà lọ́dọ̀ wọn. Even recording wà lọ́dọ̀ wọn. Then compilation of àìmọye ọmọ Nàìjíríà tí wọ́n ti pa. Àwọn tí wọ́n láwọn pictures yẹn lọ́wọ́ náà ti kó lọ bìbà. Ó wà lọ́dọ̀ lọ́ọ̀yà ẹ̀. And they have filed everything just to prove that this man's life is not safe in Nigeria for him to live. And he just have to evacuate himself from this country. So rather, instead the key government ní authentic case, Igboho ló ní authentic case lọ́dọ̀ wọn sìn, ló ní authentic evidences lọ́dọ̀ wọn. Gbogbo tí government fi mú wọn evidence to prove. Wọn ọ̀rẹ́ ni mélòó ni Igboho pa. Wọn rí múlẹ̀. Wọn rí mú sílẹ̀. Wọn rí Fúlàní mélòó pé fọ́tò Fúlàní tí tá rí Igboho rẹ̀ tó pa o. Rather Igboho ló ní fact, ló ní evidence to prove wípé àwọn tẹ́ wá pa lémi rèé. Mo rò pé yé wa. So these are the chances tọmọkùnrin ní láti fi win case. Eléyìí ò ṣe pé táṣìírí tó yẹ gbogbo ayé ló ti mọ̀ ọ̀rọ̀ pa táṣìírí kọ́. Ibi tó yẹ ká ti fọkàn balẹ̀ nìyẹn pé ṣẹ́rí téèyàn bá ní good case lọ́ọ̀yà máa sọ fún ẹ pé you have a good case. In fact lọ́ọ̀yà mi tó bá mọ̀ pé client òun ní very good case kò yé yín á ní kó fowó lẹ̀ toró ti mọ̀ pé ó máa rówó ńlá ń bẹ̀. Ẹ máa gbọ́rọ̀ nísìn lénìí lẹ́nu lọ́ọ̀yà Ìgbòho. Ọ̀rọ̀ pé ẹ má dárúkọ ẹ má gbogbo tí ò bò kò nídìí bíbò mọ́. Ọjọ́ ẹjọ́ ti dé ojú ọ̀gbagadè. Ó ti yé wa so kò sí pé bóyá ń táṣìírí kankan mọ́. Now ó ní very good case, ó ní every reason kí wọ́n fi dálẹ̀ ṣùgbọ́n àwa làwa fẹ́ kó ba fúnra wa ń sìn. Ẹjọ́ ẹ bá sọ fún gbogbo àwọn tí wọ́n máa ń ṣe rally gbogbo àwọn Yorùbá nation tẹ́ bá mọ̀ kí wọ́n jọ kọ́ sì bìlànà ní Benin Republic. Kọ́ máa Monday ni wọ́n adjourn case sínsìn. Ibi tọ́rọ̀ dé dúró sínsìn ni pé wọ́n ti adjourn case yẹn sí Monday. And ní agbára Ọlọ́run Monday yẹn will be the final day. Ọjọ́ hearing nǹkan mẹ́ta náà fẹ́ ṣe Monday yẹn. Prosecuting counsel, that is the government. Ẹjọ́ tí wọ́n wá rò wọ́n máa prosecute. Defense counsel ìyẹn ní ẹgbẹjọ́rò ti Sunday Igboho òun náà máa defend in tó fi kàn. Ìjọ Monday yẹn náà pè ní hearing and judgement náà fẹ́ ṣe papọ̀. Mo máa play video lọ́ọ̀yà ẹ̀ fún yín gbogbo ẹ̀ lẹ́ máa gbọ́ àti judge yẹn tí wọ́n bá sọ̀rọ̀ wọ́n record judge torí French ló sọ
but ẹni tó interview ẹ̀ gbọ́ méjèèjì máa fi hàn yín sìn. So a ní very good case bẹ́ẹ̀ táwọn ẹni yìí ń fohùn lẹ́pẹ́ báwọn ṣe ń rí èrò yẹn ẹ̀rù ń bà àwọn then ká má jẹ́ kán lọ wà convince pé nǹkan tí gọ́ọ̀mẹ̀ntì Nàìjíríà ń sọ òótọ́ ni torí tẹ́ bá rí àwọn tó ń wá bẹ̀ tẹ́lómi ń sọ lẹ́nu ò ṣe gbọ́ sétí èmi dẹ̀ ti sọ ń gbogbo ìgbà ń bìbà yìí wípé ẹ̀yin èèyàn ẹ jẹ́ ká máa wá bí ọmọ ọ̀tá bí nǹkan yẹn ẹ jẹ́ ká bẹ́ẹ̀rì ẹ̀ mi ì fẹ́ fi gbogbo ẹnu sọ̀rọ̀ ó dá mi lójú náà o páwọn kan wà tán ti máa plant o pé káwọn náà wá ṣe bẹ́ẹ̀ ń bẹ́ẹ̀ bẹ́jẹ́ káwa náà yá wara wa ní brain even if you have any cause to go there at all ẹ jẹ́ ká coordinate ara wa ká ṣe jẹ́jẹ́ mo prefer ká jókòó sílé ká ṣe sùúrù káwa máa bálé ṣàdúrà ránṣẹ́ sí ó fẹ́ẹ̀ dáná ká má tún lọ fi ìwà wa kóbá kí wọ́n bá máa wà convinced wípé Nigeria government is correct whereas mi nítọ̀yìn gbogbo ayé ló ti rí n tó ń ṣẹlẹ̀ nílùú yìí the whole world have seen it kódà àwọn jọ́ọ̀jì Benin gan ti mọ ohun tó ń ṣẹlẹ̀ láì sọ fún wọn ẹ jọ̀ọ́ ẹ dúró ńlé ẹ má wọ́rì ṣólóyè ẹ rí tá sú yín but please ẹ má jẹ́ ká fi ìṣesí wa ìwà wa ìsọ̀rọ̀ sí wa ẹ má jẹ́ ká tún lọ fi kóbá and another point very good point míì tí mo tún fẹ́ sọ fún wa ṣe rí ẹ̀yin tẹ́ ẹ̀ ṣe àdúà ẹ má dákẹ́ àdúà yín o kí n tó kú òǹbẹ̀ yẹ mò ń bọ̀ ẹ má dákẹ́ àdúà yín o ìdí tí mo fi sọ bẹ́ẹ̀ rèé o tó bá bi ọmọ kékeré léèrè pé kí ni ẹ̀sùn tó fi kan olóyè ní Benin wọn ló lo international passport tó jẹ́ fake irọ́ ni o kò sí tó ń jẹ́ bẹ́ẹ̀ báyìí àwọn lọ́ọ̀yà ní Nigerian passport náà bá lọ́wọ́ olóyè kì í ṣe Benin Republic passport ṣe rí pé tó ń bà á lẹ́rù ti kó mẹ́ ní gbogbo àfi tó bá wọn lọ́rùn ló kù gbogbo ìdájọ́ sì ti dojúkọ olóyè pé ó jàre gbogbo ìdájọ́ ti dojúkọ sí pé ó jàre wọ́n ní ó lo fake passport wọ́n ní irọ́ ni kò sí tó jọ pé fún international passport Nàìjíríà ni wọ́n bá lọ́wọ́ ẹ̀ pé kì í ṣe fake passport Benin kí ló tún wá kù ọ̀rọ̀ pọ̀ núwèé kọ́bọ̀ lánàá ọ̀kan gbà láyè kárí kọ́ tí ẹ bá rẹ́nikẹ́ni tó bá finú kóòtù hàn yín kò tí àwọn gbogbo lọ́ọ̀yà nǹkan kò tí ì dé ni ló fi ráyè record ó dẹ̀ ní bó ṣe jẹ́ tó fi ráyè penetrate wọ bẹ̀ ni tell everybody wá ti lè record anything. I got home 2 a.m. ni mo wọ pé dẹ́sẹ̀ wọnú ilé mi báyìí torí mọ́tò tá gbé lọ ìyẹn náà tó bá jẹ́ sẹ́kọ̀ọ́ ká tó move it was 10 p.m. kí mọ́tò wa tó move lánàá ní Èkó so anybody ò lè fi jújù jù mí lójú lórí ọ̀rọ̀ ilé yìí and by God's grace by his grace I will be there surely on Monday inshallah màá tún wá fún wa lọ́wọ́ níta bá tó bá bọ̀ so ẹ jọ̀ọ́ torí Ọlọ́run kò ní fake passport o gbogbo ẹ̀yin tẹ́ ń dunnú alẹ́ nìkan dìde ní pé kó lè bọ́nú ẹ̀ 21 years imprisonment kí ló dé tá a nífẹ̀ẹ́ sí láti máa gbé fake news ẹnìkan dìde ó ní wọ́n ṣe ní gbogbo ọwọ́ ẹ̀ wọ́n ṣe ní ẹsẹ̀ ó sunkún bọ̀ lọ ní ibo lẹ́ni tẹ́mi rí lánàá tó jẹ́ pé the man is waxing stronger and stronger every day kò tí ẹ̀ mọ̀ pé ìwọ̀n kan ṣẹlẹ̀ pé wọ́n náà yẹn kò jọ lóòótọ́ o police custody ló wà lẹ́yìn pé ó wà ní police custody kò sí inconvenience kan tí ò tó sí fún tó wà fún wọ́n túnú kan lára ẹ̀ báyìí irọ́ tó tóbi ni o irọ́ tó tóbi if anybody should come out and tell you pé wọ́n ti nà many things ni wọ́n gbọ́ àṣàwọn ọ̀tá Ìgbòho pọ̀ gan àṣàwọn ọ̀tá ẹ̀ pọ̀ gan àwọn tó fẹ́ kó kú lé nìkan máa yọ̀ pọ̀ gan ṣùgbọ́n ẹni bá ro kúrò mi ẹni bá ro kúrò ẹgbẹ́ mi wọ́n sọ pé kó máa nìṣó bá mi lọ́rùn gbogbo ẹni bá ro kúrò Ìgbòho tóun náà tọrọ
back to sender because mi mọ nǹkan tó ṣe, mi mọ reason tẹ́ fi máa hate ẹ̀. Me, I'm not worshiping him, I'm worshiping my God. Mo dẹ̀ máa sọ fún wa pé ká má sọ̀dọ̀ Ọlọ́run. Bọ̀ ṣe rí ntọ́lọ́ ń bá gbà tẹ́ ntọ́lọ́ ń bá gbà fún ká mọ̀ pọ̀ Ọlọ́run gbà fún. Èmi ò fẹ́ mẹ́sìn tó ń sìn. Kò sí tó kàn mí pẹ̀lú ẹ̀sìn ẹ̀. And mark you, ẹ̀yin Muslim brothers tẹ́ ẹ̀ against ẹ̀. Ìyàwó inú ilé ẹ̀ tó ń jọ wà nù kéèsì tó ń free níjẹta yẹn. She's a core Muslim. Mo fojú ara mi rí tẹ́sbíù lọ́wọ́ ẹ̀ báyìí. Ìgbòho kò wà religious ethnocentric àbí kílẹ̀ yẹn olóyìnbó máa ń pè, kò against any religion. Even he sees himself as a Muslim than any other religion. I see no reason why anybody should stand up and be saying rubbish about this guy. Although aláwọn ará ilé àwọn ànábì Ọlọ́run gan máa ń bú wọn, yẹn ni ò ṣe lè jẹ mí lójú. Mo fẹ́ play fídíò lọ́ọ̀yà olóyè Ìgbòho, mo fẹ́ play ẹ̀ fún wa. Bọ̀ kí n tó play fídíò lọ́ọ̀yà ẹ̀, ẹ kọ́kọ́ gbọ́rọ̀ lẹ́nu correspondent BBC. Ẹ káàárọ̀ ní gbogbo ibi tí ẹ ti ń wò wá, a wà ní ìlú Kútọ̀nù báyìí. BBC Yorùbá wà ní ìlú Kútọ̀nù. Ní báyìí a wà níwájú ilé ẹjọ́ tí wọ́n gbé ẹjọ́ olóyè Sunday Ìgbòho wá láti ọjọ́ Thursday ni wọ́n ti dá ìyàwó olóyè Sunday Ìgbòho sílẹ̀. Ilé ẹjọ́ fi ìyàwó Sunday Ìgbòho sílẹ̀ pé kò lẹ́jọ́ jẹ́, àmọ́ ìgbẹ́jọ́ ọkọ rẹ̀ ń tẹ̀síwájú ní ọjọ́ ajé ni wọ́n ó tẹ̀síwájú láti gbọ́ ẹjọ́ ọkọ rẹ̀ tí ń jẹ́ olóyè Sunday Ìgbòho. Lẹ́ẹ̀kan sí iwájú ilé ẹjọ́ ní ìlú Kútọ̀nù òun ni a balẹ̀ sí báyìí. BBC Yorùbá a máa mú wá fún yín gbogbo bí nǹkan ṣe ń lọ ní ẹ ó máa rí kedere báyìí. Agbẹjọ́rò fún olóyè Sunday Ìgbòho láìpẹ́ a ó máa bá wọn sọ̀rọ̀. Ó sọ ní pé èyí tó wà ní ìlú Benin níbí, ìyẹn agbẹjọ́rò Salami, ó sọ fún BBC pé ìjọba Benin kò ká ìyẹn tí ó jẹ́ ọ̀rọ̀ tí àwọn èèyàn ti ń gbé káàkiri pé bóyá wọ́n bá ìwé ìrìnnà tí ó ń ṣe tó jẹ́ ti Benin, ṣùgbọ́n agbẹjọ́rò náà ti sọ fún BBC pé ìjọba Benin kò ká ìwé ìrìnnà sílẹ̀ òkèèrè ìyẹn tó ń jẹ́ passport tí í ṣe ti orílẹ̀-èdè Benin Republic mọ́ Ìgbòho lọ́wọ́ o. Ìyẹn gẹ́gẹ́ bí àwọn ìròyìn kan tí ó ń ṣáájú pé ìwé ìrìnnà ti Benin Republic ni wọ́n kà mọ́ lọ́wọ́, ṣùgbọ́n agbẹjọ́rò náà ti sọ pé rárá o, kò rí bẹ́ẹ̀. Ó tún tẹ̀síwájú, ó ní pé wọ́n bá ìwé ìrìnnà ti Nàìjíríà àti ti Germany lọ́wọ́ Ìgbòho ni nígbà tí wọ́n bá ti orílẹ̀-èdè Germany ní ọwọ́ ìyàwó rẹ̀. Ẹ̀wẹ̀ àwọn agbófinró wọ́n ti Ìgbòho wá, wọ́n ti padà sí àgọ́ ọlọ́pàá báyìí, tó sì jẹ́ pé ó tún di ọjọ́ Monday kí wọ́n tó sọ nǹkan tí yóò ṣẹlẹ̀ báyìí. Lọ́dọ̀ mi bí mo ní aṣojú wa kan tí ó ń jẹ́ abániṣiṣẹ́ BBC Yorùbá tí ó wà ní Benin lẹ́gbẹ̀ẹ́ mi.
tí orúkọ wọn jẹ́ Adéyínká Adéwọ̀nyí. Ẹ káàárọ̀. Ẹ káàárọ̀ o. Báwo ni gbogbo àwọn ìgbẹ́jọ́ ẹ wà níbí nígbà tí wọ́n dá ìyàwó olóyè Sunday Igboho sílẹ̀ pé kí o máa lọ? Báwo ni gbogbo ètò yẹn ṣe lọ? Mo láǹfààní láti wà níbí ní ọjọ́bọ̀ tó kọjá nígbà tí wọ́n gbé ẹjọ́ olóyè Sunday Igboho Adéyẹmọ àti ìyàwó ẹ̀ arábìnrin Rọ́pò Adéyẹmọ wá sí ilé ẹjọ́. A ti dé ọgbà ilé ẹjọ́ yìí ní nǹkan bí aago bíi 2 kọjá ìṣẹ́jú 15 làwọ̀ ọgbà ilé ẹjọ́ yìí. Ṣùgbọ́n lásìkò tá a débẹ̀ wọ́n ní àwọn ilé ẹjọ́ ń lọ fún ìsinmi ọ̀sán ó di aago 4 kí wọ́n tó padà. Nígbà tí wọ́n sì padà ní nǹkan bí aago bíi 4 kọjá ìṣẹ́jú 5 ó ní wọ́n pe olóyè Sunday Adéyẹmọ àti ìyàwó ẹ̀ wọ ilé tí àwa jókòó níta. Lẹ́yìn ìgbà yẹn la wá retí pé kí ni yóò ṣẹlẹ̀. Gẹ́gẹ́ bí ẹ̀yin náà ṣe mọ̀ pé ọ̀rọ̀ ilé ẹjọ́ kì í ṣe nǹkan tí máa ń yá bọ̀rọ̀. Kó tó di pé wọ́n pe olóyè Sunday Adéyẹmọ sí iwájú adájọ́, ilẹ̀ ti ṣú. Lédè kan nígbà tí ó fi di bí aago bíi 9 alẹ́ kọjá ìṣẹ́jú 7 sí 10 ó ní wọ́n jáde tí agbẹjọ́rò olóyè Sunday Adéyẹmọ ìyẹn agbẹjọ́rò Ibrahim David Salami jẹ́ kó yé wa wípé wọ́n ti gbọ́ ẹjọ́ ìyàwó olóyè Adéyẹmọ. Ilé ẹjọ́ sì ti ní kò ní ẹjọ́ lọ́dọ̀ ìjọba torí ìdí èyí kí ó máa lọ ní ayọ̀ àti àlàáfíà. Ṣùgbọ́n wọn ò ráyè gbọ́ ẹjọ́ ti olóyè Sunday Adéyẹmọ gangan torí àsìkò ti lọ ni wọ́n fi wá sọ pé wọ́n sún sí ìjọ ajé tó ń bọ̀. Mo sì tún fẹ́ fi nǹkan kan dá gbogbo àwọn tí ó ń wo BBC Yorùbá lójú wípé gẹ́gẹ́ bí òfin àti àṣà ilẹ̀ Bẹ̀nẹ̀, àgọ́ ọlọ́pàá kò ní àǹfààní láti fi suspect olùjẹ́jọ́ ẹni tá a fẹ̀sùn kàn sí àgọ́ wọn ju ọjọ́ 2 lọ tí í ṣe wákàtí 48. Tó bá ti ń di wákàtí 48 nínú òfin, ẹ̀tọ́ ni pé kí wọ́n gbé irú ẹni bẹ́ẹ̀ lọ sí iwájú adájọ́ pé ní àgọ́ wa o ẹni báyìí wà ní àgọ́ wa o ẹ̀sùn báyìí ni a fi kàn o. Èyí ò ní wọ́n ń pè ní prolongation lédè Faransé. Bọ̀rọ̀ pé òun náà ni wọ́n wá ṣe ní ìjọ ọjọ́bọ̀. Gẹ́gẹ́ bí kíni tán bá sì ti ṣe prolongation yẹn tán bá ti gbọ́ ẹjọ́ tó bá jẹ́jọ́ tí wọ́n lè dá lẹ́ẹ̀kan náà wọ́n ó dá. Tí wọn ò bá lè dá lẹ́ẹ̀kan náà wọ́n sọ di ọjọ́ mi. Òun ló fà á tí wọ́n fi sọ di ọjọ́ ajé tó ń bọ̀. Ẹ̀sùn kan lẹ́ẹ̀kan ẹni pé òfin orílẹ̀-èdè Bẹ̀nẹ̀ kò fààyè gbà kí wọ́n fi ẹni tí a fẹ̀sùn kàn sí àhámọ́ fún ọjọ́ 2 kọjá. Tó bá ti ń dijọ́ kẹta wọ́n gbọ́dọ̀ lọ sí ilé ẹjọ́. Ṣé bẹ́ẹ̀ ni ó ṣe ń rí àbí a ti ní ìgbà míì tó yẹ pé tó yẹ pé ọlọ́pàá kọ́ máa múyàn á dẹ̀ kò ní gbé wọn lọ sí ilé ẹjọ́ wọn á kọ́ dá wọn dúró? Bẹ́ẹ̀ ló ṣe rí. Ìlú tí a wà yìí ìlú tí ó ní òfin tí wọ́n sì ń tẹ̀lé òfin wọn ni. Tí àgọ́ ọlọ́pàá kan bá dán wò àti ọ̀gá ọlọ́pàá tó pàṣẹ fún àgọ́ ọlọ́pàá àti gbogbo àwọn ọlọ́pàá tí ń bẹ wọ́n ní ìjìyà lábẹ́ òfin. Àwọn èèyàn wá dúró de yí pé wọ́n rí wa o tí wọn ò bá rí wa lè ṣe ń tó wù wá. Kò sí ẹni tó tó bẹ́ẹ̀ láti dán wò. Kò sí nínú òfin ilẹ̀ tí ó bá ti ń ju ọjọ́ 2 lọ tó bá ti ń pé ọjọ́ kẹta wọ́n gbọ́dọ̀ fi irú ẹni bẹ́ẹ̀ sí àgọ́, wọ́n gbọ́dọ̀ gbé lọ ilé ẹjọ́ ni. Mo rò pé nǹkan tó ṣẹlẹ̀ níjọ́ yẹn nù. Ìlú tí a máa ń bọ̀wọ̀ fún òfin wa ni. Àwọn kan tiẹ̀ ti sọ pé wọ́n ń gbé nínú àhámọ́ náà pé wọ́n fi nǹkan de olóyè Sunday Igboho mọ́lẹ̀. Ṣùgbọ́n lẹ́nu ọjọ́ mẹ́ta yìí ẹ ní àǹfààní. Àhesọ tí àwọn èèyàn ń gbé káàkiri. Èmi gẹ́gẹ́ bí ẹnìkan ní àárọ̀ ọjọ́bọ̀ tí a lọ ilé ẹjọ́ ní nǹkan bí aago bíi 8:20 mo láǹfààní láti wọ àhámọ́ ibi tí wọ́n ti olóyè Sunday Adéyẹmọ mọ́ tí èmi àti wọn tí a sì jọ sọ̀rọ̀ fún bí ìṣẹ́jú bíi 2. Àsìkò tí mo rí wọn wọ ẹ̀wù púlófà eléyìí tí a mọ̀ sí ẹ̀wù tí a máa ń wọ̀ ní ìgbà òtútù. Ìyà kankan ò jẹ wọ́n ní wọ́n la. Tá a bá yọwọ́ wípé èèyàn ò lè wà láhàámọ́ kí inú òun tọ̀hún ó dùn. Wọn ò fi ìyà kankan jẹ wọ́n, wọn ò sì dè wọ́n lọ́wọ́, wọn ò dè wọ́n lẹ́sẹ̀. Wọ́n wà níjókòó lásìkò tí mo dé àgọ́ ọlọ́pàá
ìgbà tí mo débẹ̀ wọ́n dìde sí mi èmi àti wọ́n sì jọ sọ̀rọ̀ kódà mo tún béèrè lọ́wọ́ wọn pé báwo ni ṣé wọn ò fìyà jẹ yín wọ́n ní wọn ò fìyà jẹ àwọn wọn ò nà wọ́n àìsọ ni táwọn èèyàn sọ pé wọ́n ń gbá wọn lójú wọ́n dé wọn ṣẹ́kẹ́ṣẹkẹ̀ lọ́wọ́ wọ́n dé wọn ṣẹ́kẹ́ṣẹkẹ̀ lẹ́sẹ̀ mo rọ gbogbo ẹ̀yin tí ẹ bá ń wo BBC Yorùbá pé kí ẹ jẹ́ ká yàgò fún àwọn àìsọ ọ̀rọ̀ ká sì máa ṣèwádìí àwọn nǹkan dáadáa irú ẹ̀ náà ni àǹfààní tí ẹni tí BBC fi wà níkàlẹ̀ láti máa fún wa ní bó ṣe ń lọ. Òun náà ni a ti ń mú wá sí ojú ìwòran yín àti tí ẹ ti ń gbọ́ wa báyìí a tún ní àǹfààní láti bá agbẹjọ́rò fún olóyè Sunday Igboho sọ̀rọ̀ láìpẹ́ lẹ́yìn èyí ó ṣeé ṣe kí ó jẹ́ pé ọ̀dọ̀ ojú olóyè agbẹjọ́rò fún olóyè Sunday Igboho ni ẹ ó máa rí títí dìgbà náà ẹ ṣeun tí ẹ darapọ̀ mọ́ wa lórí BBC News Yorùbá gbogbo bí nǹkan bá ṣe ń lọ ni ẹ ó máa rí a wà ní ìkàlẹ̀ ní ìlú Kútọ́nù báyìí ẹ ṣeun ó dàbọ̀. láti iléeṣẹ́ BBC Yorùbá òun náà ni a wà ní dédé àsìkò yìí tẹ́ ẹ bá ní àǹfààní láti máa wò wá a wà nílùú Kútọ́nù nílẹ̀ Bẹ̀nẹ̀ olómìnira níbi tí a ti ní àǹfààní láti rí agbẹjọ́rò olóyè Sunday Adéníyì Adéyẹmọ tí gbogbo ayé mọ̀ sí Ìgbòho Òòṣà iwájú wọn náà ni a wà báyìí ẹ káàárọ̀ o. ẹ káàárọ̀. ẹ jọ̀ọ́ ẹ jẹ́ kí àwọn èèyàn mọ̀ yìí. ẹ ṣeun gan orúkọ mi ni lọ́ọ̀yà Ibrahim David Salami mo jẹ́ agbẹjọ́rò nílùú Benin èmi náà gan lára ọmọ Yorùbá ni mí ọmọ Odùduwà ni mí. ẹ ṣeun gan ẹ̀yin ni agbẹjọ́rò olóyè Sunday Adéníyì Adéyẹmọ ẹ̀yin lẹ ń gbẹnusọ fún wọn nílé ẹjọ́ a fẹ́ mọ̀ ǹjẹ́ lóòótọ́ ni àhesọ ọ̀rọ̀ tá à ń gbọ́ wípé ní àgọ́ ọlọ́pàá wọ́n dè olóyè Sunday Adéníyì Adéyẹmọ lọ́wọ́ wọ́n dè wọ́n lẹ́sẹ̀. ẹ ṣeun gan mo kí gbogbo Yorùbá láti Nàìjíríà títí dé Benin àti gbogbo Yorùbá gbogbo àgbáyé táwọn wo ibiṣẹ́ táwọn wo tẹlifíṣàn mi ẹ ṣeun gan ṣẹ́mà àwa tá jẹ́ agbẹjọ́rò àìsábà sọ̀rọ̀ ní tẹlifíṣàn àbí ní rédíò torí iṣẹ́ wa kóòtù la máa lọ ṣiṣẹ́ wa àmọ́ irọ́ pọ̀ nú ọ̀rọ̀ àwa Yorùbá ara wa fún orí ọ̀rọ̀ Sunday Adéyẹmọ alias Igboho nítorí ẹ̀ ni mo ní pé kí ẹ wá ká sọ̀rọ̀ lónìí kí fi ṣe àlàyé fún yín ká fi máa kókó ọ̀rọ̀ àti èyí tó jẹ́ irọ́ àti èyí tó jẹ́ òótọ́. Fún àkọ́kọ́ ń tẹ béèrè àwa agbẹjọ́rò tá à ń gbìyànjú láti gbìjà Igboho àwa márùn-ún ni Sunday Adéyẹmọ gbà tí a lọ rí ní police station wọn lù wọn sì jẹ níyà wọn sì so ní pańpẹ́ lẹ́sẹ̀ ohun tí wọ́n ṣe tí ò dáa tó jẹ́ nǹkan tí wọ́n yìí sábà ṣe nílùú wa òun ní pé kán di pańpẹ́ máa lọ́wọ́ nínú ilé ọlọ́pàá tó di pé wọ́n ti tilẹ̀kùn mọ́ níbẹ̀ tó wá jẹ́ pé àti jẹun ó di pa àti lọ ká ó di pa tó yẹ pé ẹlòmíì ni ó máa help ẹ̀ láti ń pé ó bá fẹ́ lọ ká ó bá fẹ́ tún rẹ̀ ṣe àbí tó bá fẹ́ jẹun a sì gbìyànjú nítorí èmi tẹ́ ń wò yìí mi ṣe lọ́ọ̀yà nìkan mo tún jẹ́ lecturer professor ni mi ní yunifásitì Benin mo ń kọ́ wọn ní law a sì máa ń pé human rights ó kọ̀ ń pé inú àwọn nǹkan tá a máa ń kọ́ àwọn student wa àwọn ọmọléèwé wa ń pé human rights ò gbà wá láyè ń pé ká ṣe bẹ́ẹ̀ a sì gbìyànjú a pè àwọn ọlọ́pàá sí àkíyèsí ọ̀gá àwọn ọlọ́pàá sí àkíyèsí a sì tún pè prosecutor sí àkíyèsí àmọ́ pẹ̀lú bẹ́ẹ̀ náà ó dúkù bẹ́ẹ̀ tó ń pé ọ̀gbẹ́ni Sunday Igboho ní police station lọ́wọ́ tá a ti ń sọ̀rọ̀ pańpẹ́ tó kù ní ọ̀wọ́ ẹ̀ ló jẹ́ nǹkan tí kò dáa lẹ́yìn èyí ni wọn ò lù wọn ò jẹ níyà wọn sì fún ní pańpẹ́ sí ẹsẹ̀. ẹ ṣe gan
a fẹ́ kí àwọn èèyàn mọ̀ wípé kí ni ẹ̀sùn tó wà nílé ẹjọ́ tí wọ́n fi kàn wọ́n gan-an, kí ni nǹkan tí wọ́n ṣe. Àkọ́kọ́ ká sọ bí tí gbogbo ẹ̀ ṣe lọ ná. Nígbà tí Sunday Igboho kò ní Nàìjíríà, ọ̀nà ẹ̀yìn ló gbà, ọ̀nà kẹ̀kẹ́ ló gbà fi wá sí ilẹ̀ Benin. Òun pẹ̀lú ìyàwó ẹ̀ wọ́n á gbéra láti Benin láti wá lọ sí Germany, nítorí pé ìyàwó ẹ̀ Germany ni máa ń gbé pẹ̀lú àwọn ọmọ méje tó ní Germany ni wọ́n wà. Òun pẹ̀lú ìyàwó ẹ̀ wọ́n ń gbìyànjú láti lọ Germany ní wọ́n á dé airport. Gbàtán dé airport ni àwọn ọlọ́pàá tó wà ní airport wọ́n dá dúró ń pé ìjọba Nàìjíríà ó kọ̀ ránṣẹ́ sí ìjọba Benin ń pé tó bá wà ní Benin ń pé ká mú eré ẹ̀ ni wọ́n fi mú. Ìyẹn ní pé kì í ṣe ń gbé ó lòfin ní Benin, kò lòfin kan ní Benin, wọ́n sì rí passport Benin lọ́wọ́ ẹ̀, irọ́ ni, wọ́n á rí passport Benin lọ́wọ́ ẹ̀. Passport tán rí lọ́wọ́ ẹ̀ passport Nàìjíríà ni. Inú passport Nàìjíríà yẹn ó wá ní card residence card ti Germany, òun ló ń bẹ lọ́wọ́ ẹ̀. Kò sí visa, kò ní besoin, kò tún ní di visa àti lọ Germany, òun pẹ̀lú ìyàwó ẹ̀. Eré ọwọ́ bẹ́ẹ̀ náà fi mú àwọn méjì. ẹ ṣe ó dábìí lójú pé gbogbo àwọn èèyàn tí wọ́n ń wo BBC Yorùbá wọ́n ti máa wò bí a ṣe ń bá agbẹjọ́rò olóyè Sunday Adéníyì Adéyẹmọ Ìgbòho sọ jómitóró ọ̀rọ̀. Ǹjẹ́ gẹ́gẹ́ bí ẹ̀ tí ẹ jẹ́ agbẹjọ́rò fún wọn, ǹjẹ́ ìjọba Nàìjíríà ti kọ̀wé pé ìjọba Benin pé kí wọ́n fi olóyè Sunday Adéníyì Adéyẹmọ ránṣẹ́ sáwọn? Kókó ọ̀rọ̀ náà nìyẹn, ibi tí ọ̀rọ̀ náà gbé ta kókó sí nìyẹn. Nígbà tí wọ́n dá dúró tó fi jẹ́ ń gbé wọn mú wọn fẹ́ fi dájọ́ ẹ̀, àárò ń pé ìjọba Nàìjíríà ó kọ̀wé ránṣẹ́ sí ìjọba Benin pé kán da ránṣẹ́ sí kán extradite ránṣẹ́ sí ìjọba ránṣẹ́ sí Nàìjíríà. Nígbà tá a wá ń wádìí ẹ̀, tá a wá ń wọnú kéèsì yẹn tó wà ní court, a wá rí pé ìjọba Nàìjíríà ò ní kán gbé ránṣẹ́ sí Nàìjíríà lọ́wọ́lọ́wọ́. Ìbéèrè yẹn ò sínú kéèsì yẹn. Ìbéèrè tó wà nínú kéèsì yẹn ni pé ìjọba Nàìjíríà ń ṣàlàyé pé àwọn nídìí káwọn mú Sunday Igboho ń pé ó lòfin ní àwọn ń sọ pé ó lòfin ní Nàìjíríà ń pé táwọn tí ìjọba Benin bá rí kí ìjọba Benin kó dáwọ́ lé lórí. Ohun táwa ń bẹ̀rù fún tínú ọdún fún ni pé kò ṣe nǹkan fún ìjọba Benin. Tí ìjọba Benin bá mú ìtorí ìjọba Nàìjíríà ni, tí ìjọba Benin bá mú ìtorí ìjọba Nàìjíríà ni, kó sì tó di pé wọ́n sọ pé wọ́n fẹ́ múlẹ̀ yìí, wọ́n gbọ́dọ̀ fi proof àgbéyanjú pé ó lòfin Nàìjíríà. Lọ́wọ́lọ́wọ́ nísìn àti rí àrídájú ẹ̀. Ìyẹn ni pé ohun tí àwa ò fẹ́ ń pé kó ṣẹlẹ̀ ní pé nígbà tí wọ́n bá dá dúró sílẹ̀ yìí, kí ìjọba Nàìjíríà kó wá ṣe regularization ń gbé nísìn pé nígbà tẹ́ ti mú yẹn kẹ̀dá ránṣẹ́ sí Nàìjíríà. Ohun táwọn ò fẹ́ rárá nìyẹn. Ẹ fi yé wa pé lọ́wọ́lọ́wọ́ báyìí ìjọba Nàìjíríà ti sọ pé kí wọ́n mú wá fáwọn, àmọ́ ìjọba Benin mú látàrí wípé àwọn ti gbọ́ pé wọ́n ń wà ní Nàìjíríà. Ǹjẹ́ lè ṣàlàyé fún wa bó ni wọ́n ti mú wọn gan? Àwọn kan ní wọ́n ti wà nínú bàálù inú àfihàn kí wọ́n tó mú wọn, àwọn kan ní wọ́n lọ tọ̀, àwọn kan ní wọ́n lọ jẹun. Bó ni wọ́n ṣe mú wọn gẹ́gẹ́ bẹ́ẹ̀? Nígbà tí wọ́n wá airport, wọ́n ṣe formalities àwọn ẹrù wọn, wọ́n ti kó ẹrù wọn lọ. Nígbà tí wọ́n fẹ́ presenter passport fún police station tó wà ní airport, òun náà fi mú wọn. Tó dà ń pé orúkọ wọn ti wà nù engine níbẹ̀, ní wọ́n pe àwọn ọlọ́pàá brigade criminal wá mú wọn, wọ́n fi wá gbé wọn sí brigade criminal nílùú Kútọ̀nù. A gbọ́ pé àṣírí pé wọ́n ti fi ìyàwó wọn sílẹ̀. Lọ́wọ́lọ́wọ́ báyìí ìyàwó wọn tó ní ẹjọ́ kankan níwájú ẹjọ́ wọn àbí ìyàwó wọn náà tó lẹ́jọ́? Ní àwọn méjì ni wọ́n pè lẹ́jọ́. Ṣẹ́sìmọ̀ nínú judicial practical wa nílẹ̀ tí wọ́n bá múyàn bẹ́ẹ̀, tí wọ́n bá ṣe ìjọ tán fẹ́ ṣe ní ilé police station, a máa ń lọ́dọ̀ prosecutor. Station mẹ́ta ni. Àkọ́kọ́ a lọ́dọ̀ prosecutor, èkejì a lọ́dọ̀ ohun tá a máa ń pè ní judicial inspection, adájọ́ tí máa ń wádìí case
tabako ní adájọ́ tó ń wádìí case á wà lọ àdó adájọ́ ẹ̀kẹta. Adájọ́ ẹ̀kẹta ni òun ní máa ń gbìyànjú pé ṣé wọ́n gbé sí ẹ̀wọ̀n ni tàbí wọ́n ní fi sẹ́wọ̀n kó tó di pé wọ́n tó dájọ́ ẹ̀. Nígbà tí a dé first station lọ́dọ̀ prosecutor ẹ̀yìn la fi máa ń gbé àwọn méjì náà ń pè lẹ́jọ́ la wá sọ ń gbé ní ti ìyàwó yẹn kan yọ tiẹ̀ kó nítorí pé ìyàwó ò bá nínú activity ẹ̀ tó fi jẹ́ activist, ìyàwó ò bá nínú ẹ̀. Tó bá dé ń pé ìyàwó náà lu òfin kò ju òfin pé ó jẹ́ ìyàwó Ìgbòho, wọn sì lè mú yàn tó ń pé èèyàn jẹ́ ìyàwó èèyàn kan tàbí èèyàn jẹ́ ọmọ èèyàn kan. Ẹni tó bá lu òfin òun fúnra rẹ̀ ni ó dáhùn fún òfin tí wọ́n bá mú fún. Ìtorí ẹ̀ la fi gbìyànjú pé àwa lọ́ọ̀yà yẹn a gbìyànjú pé kí wọ́n fi ìyàwó yẹn lẹ̀ náà kó tó di pé a lọ àwọn station gbogbo tó kù. Gbàtà sì gbọ́ yẹn sí wa lẹ́nu ní eré station àkọ́kọ́ yẹn wọ́n fi ìyàwó náà lẹ̀ wọ́n sì gbé passport ẹ̀ fún un ló wá ṣe discharge. Èmi mo ṣe discharge fún un ló wá sign sí pé òun gba passport. Donc òun tiẹ̀ ọwọ́ tiẹ̀ ti tán síbẹ̀. Ìjọba Benin ò tún ní case kan pẹ̀lú ìyàwó ẹ̀. ẹ ṣeun gan gẹ́gẹ́ bí àgbékalẹ̀ òfin kámúyàn láti ìlú kan síbì kan ti ọdún 1994 nígbàtí ìjọ ṣeé ṣe pẹ̀lú ẹjọ́ tó wà lẹ̀ ìjọba Nàìjíríà láṣẹ láti sọ pé kí wọ́n fi olóyè Sunday Igboho ránṣẹ́ sáwọn òfin yẹn lè ṣiṣẹ́ lórí wọn. Ok, ohun àlàyé tàṣe ní pé a wà nù cooperation láàrin ìlú méjì. Tó bá jẹ́ pé èèyàn kan máa lòfin lọ́dọ̀ nílùú kan wọ́n lè dá sí ìlú kejì. Fún ti bẹ́ẹ̀ ó gbọ́dọ̀ wà láàrin ìlú méjì. Òfin ó gbọ́dọ̀ wà láàrin ìlú méjì pé tó bá di tí onítèmi bá ṣẹ̀ tó bá wọ́dọ̀ ẹ̀ ó gbé ránṣẹ́ sí mi. Òun la máa ń pè ní lédè French accord d'extradition. Convention yẹn gan tó jẹ́ pé wọ́n fi lè gbéyàn kó ní Benin lọ Nàìjíríà kò sínú òfin. Èyàn wà kò sínú òfin láàrin ìlú méjì. Donc ó wá dé pé tí àkọ́ yẹn ò bá sí lérí òfin o àti gbé ránṣẹ́ yóò nípa. Tó bá dé pé àfi tó bá wọnú politics náà a lè wá dáhùn sí torí inú politics yẹn lọ́ọ̀ kò tó ṣe kankan náà mà. Àmọ́ ńlá bá fẹ́ sọ ti òfin tó bá fẹ́ sọ ti lọ́ọ̀ kò sí accord de coopération convention yẹn láàrin Nàìjíríà àti Benin. tó inú wa dùn lẹ́ẹ̀kan sí BBC Yorùbá ó ní láǹfààní láti máa wò wáyé níbi tí a ti wà ní ìlú Kútọ̀nù nílẹ̀ Benin olómìnira pẹ̀lú agbẹjọ́rò Ibrahim Bámidélé Sàlámì tí wọ́n jẹ́ ìkan nínú àwọn agbẹjọ́rò márùn tó ń gbẹnusọ fún olóyè Sunday Adéníyì Adéyẹmọ tí gbogbo wa mọ̀ sí Ìgbòho Òòṣà. Bákan náà ni agbẹjọ́rò tún jẹ́ ọ̀jọ̀gbọ́n olùkọ́ni nílé ẹ̀kọ́ gíga ti yunifásitì tí wọ́n ń kọ́ wọn ẹ̀kọ́ nípa ìmọ̀ òfin nílé ẹ̀kọ́ yunifásitì ti ilẹ̀ Benin níbí. Ǹjẹ́ àwọn èèyàn tí wọ́n jẹ́ àwọn àgbààgbà Yorùbá bóyá nílẹ̀ àti ní Nàìjíríà ǹjẹ́ wọ́n dìde sí ọ̀rọ̀ yìí láti ṣe àtìlẹ́yìn fún olóyè Sunday Adéníyì Adéyẹmọ? Àwọn tí nílẹ̀ Yorùbá ní gbogbo àgbáyé tí wọ́n ń gbìyànjú láti help Sunday Igboho wọ́n pọ̀ gidi. Mobilization yẹn ó wà ní gbogbo àgbáyé ni, ní Áfíríkà ni, ní Europe ni, ní UK ni, ní USA ni, kódà àwọn tí ń pè wá tán fún wa ní àtìlẹ́yìn wọ́n pọ̀ gidi gan tán fi àdúà àti àdúà fi tì wá lẹ́yìn wọ́n pọ̀ gan. Àlàyé tí mo fẹ́ ṣe ni pé ohun tí wọ́n sọ pé ohun tí ìjọba Nàìjíríà ó sọ pé Ìgbòho ṣe ohun tí táwọn pè ní infraction anú òfin mẹ́ta ni wọ́n ní pé ó jẹ̀bi fún. Kí ṣàlàyé òfin mẹ́ta náà fún. Òfin àkọ́kọ́ tí wọ́n sọ òun ní pé wọ́n sọ pé Sunday Igboho ó máa ń ṣe traffic ìbọn ogun. Ìyẹn jẹ́ pé máa ń rọra ìbọn ogun láti lọ kó lọ Nàìjíríà àbí láti ṣe ogun ṣáò. Ìyẹn ni àkọ́kọ́ ó yà wá lẹ́nu, accusation ó yà wá lẹ́nu gan. Èkejì wọ́n ní pé ó ń gbìyànjú láti máa
jẹ́ kí ìgbòdìyàn kó wà ní ìlú láti dàlúrú ó máa excite àwọn èèyàn láti da Nàìjíríà rú. Ẹ̀kẹta ni pé ó ń tráyè láti pín Nàìjíríà sí méjì àbí mẹ́ta. Ó jẹ́ àwọn mẹ́ta tí wọ́n sọ pé ó ṣe nígbàtí prosecutors ó yọ àwọn òfin àkíní mẹ́ta yẹn jáde. Àwa lọ́yà kó ajagun gidi a fi ń gbìyànjú láti sọ fún wọn pé gbogbo yẹn fake ni gbogbo nǹkan tán sọ. Torí àwa rí di bí tí alàgbà Sunday Igboho ó ṣe ń ṣe pacifically tí ò gbọ́bẹ tí ò ní àdá tí ò tẹ̀ níbọn níwájú àwọn tí ń gbìyànjú láti ṣe kíni láti sọ Yorùbá di ẹrú kò bọ́ síbẹ̀. Nítorí ẹ̀ ni gbogbo mobilization tó wà ní gbogbo àgbáyé ó yẹ ń pé káwọn àwa Yorùbá àwọn ọmọ Odùduwà kátìlẹ́yìn ká fi gbébọn kọ́ o, kátìlẹ́yìn ká fi jagun kọ́ o, àmọ́ kátìlẹ́yìn ká máa ń pé èdè Yorùbá pẹ̀lú civilization Yorùbá ó nídi pé kẹnu wa kókò kí ká fi sọwọ́pọ̀ ká fi jagun. Ohun tó wà important gidi fáwa tó jẹ́ kókó òun ní pé never a gbọ́dọ̀ jẹ́ kí wọ́n extradite Sunday Igboho sí Nàìjíríà. Torí tá bá extradite sí Nàìjíríà fún gbogbo nǹkan tó ṣẹ̀ nílé ẹ̀ pẹ̀lú gbogbo bí tí àwọn army ṣe ń dàlámù àfi ń gbé ká gbé ránṣẹ́ fún kú ní gbé ká gbé ránṣẹ́ sí Nàìjíríà. Tó bá jẹ́ bẹ́ẹ̀ ká kú gbé síbẹ̀ ní ká kú pa ó tún sàn dún gbé ká gbé lọ Nàìjíríà kí ká lọ pa bí ẹran. Donc ìgbìyànjú táwa nìyẹn, ìjà táwa ń jà ní ilẹ̀ Benin òun nìyẹn. Ọlọ́run sì fún yín ṣe. Ìbéèrè kan tó wá sí ọ̀pọ̀lọ̀ mi wọ́n ní àwọn èèyàn kan sọ pé inú àwọn ọ̀tá olóyè Sunday Adéyẹmọ àbáwọn kan tí wọ́n súnmọ́ wọn náà ti ń dọ̀nà ẹ̀yìn wá fún ìjọba Benin láti ṣe alátakò pẹ̀lú ẹ̀ ṣé lóòótọ́ ni. Mi rí díẹ̀ mi ní máa ń pa ẹ̀ àmọ́ ó lè jẹ́ bẹ́ẹ̀ nítorí pé ohun tí Sunday Igboho tó dà ní ìgbà ayé nìsí kò tó kéré mọ́. Ìyẹn ni pé àwọn politics wọn ò fẹ́ ẹni tí ó dà wọ́n láàmú tàbí ẹni tí ó wá gboyè lọ́wọ́ wọn. Nítorí bẹ́ẹ̀ ó lè jẹ́ bẹ́ẹ̀ ó lè má jẹ́ bẹ́ẹ̀ mi ní mà nípa ìyẹn. Lẹ́ẹ̀kan sí yóò wá kẹ́ ẹ jẹ́ kí àwọn èèyàn mọ̀ pé ṣé ìlú Benin ni olóyè Sunday Adéníyì fẹ́ jókòó sí lásìkò tí wọ́n fi mú wọn ni àbí wọ́n lọ àgbọ̀n ẹ̀. Kò fẹ́ jókòó sí Benin ó ń gbìyànjú láti travel lọ Germany. Ó ti wà ní airport ó ti gba ticket ó ti wà ní airport òun pẹ̀lú ìyàwó ẹ̀ láti lọ sí Germany. Òun náà ọlọ́pàá fi dá wọn dúró. Àmọ́ ńgbà tí ọlọ́pàá ti dá wọn dúró àwa ti ń gbìyànjú lẹ́yìn pé a mọ̀ pé Nàìjíríà ò tí béèrè pé kí wọ́n dá padà sí Nàìjíríà. Àwa ti ń gbìyànjú ká fi béèrè ìwé ilẹ̀ yìí tí ó fi jẹ́ refugee ìmọ̀ bí ẹ máa sọ ní èdè refugee ní Benin kán fi jẹ́ pé kò ní wàhálà láti gbélẹ̀. Nítorí ẹ̀ ni ìgbìyànjú yẹn làwa tún gbà lẹ́yìn pé wọn àti ìjẹ́ kó lọ Germany. tó a dúpẹ́ púpọ̀ lọ́wọ́ gbogbo ẹ̀yin olólùfẹ́ BBC Yorùbá tí ẹ ti darapọ̀ mọ́ wa. Gẹ́gẹ́ bí mo ṣe wí ní ìbẹ̀rẹ̀ mo ní BBC Yorùbá ti balẹ̀ ní bàbá sí ìlú Kútọ̀nù nílẹ̀ Benin olómìnira níbi tí a ti ní láǹfààní láti bá ọ̀jọ̀gbọ́n Ibrahim David Salami tí wọ́n jẹ́ ìkan nínú àwọn agbẹjọ́rò márùn-ún tó ń gbẹnusọ fún olóyè Sunday Adéníyì Adéyẹmọ ní ilé ẹjọ́ látàrí mímú tí wọ́n mú wọn. Bẹ́ẹ̀ sì ni gbogbo náà láti wọ́n rí òdodo ọ̀rọ̀ nínú àwọn nǹkan tó ń ṣẹlẹ̀ eléyìí tí ó ti ń yé wa nípa ọ̀pọ̀lọpọ̀ awuyewuye àti ìròyìn ẹlẹ́jẹ̀ tó ń lọ nípa olóyè Sunday Adéníyì Adéyẹmọ Ìgbòho Òòṣà. Wọ́n jẹ́ kó yé wa wípé lọ́wọ́lọ́wọ́ báyìí ìyàwó wọn ó ti di ẹni òmìnira tí ó sì ní ẹjọ́ kankan níwájú ìjọba. Wọ́n sì jẹ́ kó yé wa pé ayé sọ̀rọ̀ ní etí àwọn èèyàn gbé káàkiri pé ayédèrú ìwé ìrìnnà eléyìí tí a mọ̀ sí passport tó jẹ́ ti Benin òun ni wọ́n bá lọ́wọ́ olóyè Adéyẹmọ. Wọ́n jẹ́ kó yé wa pé irọ́ ni ẹ̀sùn tí ìjọba Nàìjíríà fi kàn wọ́n ó ló ṣokùnfà mímú tí wọ́n mú wọn. Wọ́n sọ nípa gbogbo àwọn ìgbìyànjú àti gbogbo àwọn akitiyan
tó yẹ mọ́ àwọn ìgbésẹ̀ tí wọ́n ń gbé láti jẹ́ kí ọ̀rọ̀ èkó bọ́ sí ibi tí ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn ń fẹ́. BBC Yorùbá òun náà ni a wà nílùú Kútọ̀nù. Ìjọ́ wo ni ilé ẹjọ́ tún yá báyìí? Nísìnyí Monday látò padà sí court. Tàbá padà sí ní court ní Monday yẹn níkẹyìn pé a ti ṣe first station tí mo sọ fún níwájú prosecutor àtọ́ padà síwájú jury d'instruction ló jẹ́ judge tí máa ń ṣe ìwádìí. Níkẹyìn tàbá kò níwájú judge tí máa ń ṣe ìwádìí á lọ wájú judge tí máa ń ṣe ìgbìyànjú pé wọ́n gbé sí ẹ̀wọ̀n tàbí wọ́n ní gbé sí ẹ̀wọ̀n. Èyí bí a ṣe wà ní bá ṣe fẹ́, èyí ọwọ́ tó dúró sí nìyẹn, èyí ọwọ́ tí a tún fẹ́ fi mú ní Monday ni mo ṣàlàyé fún yín yẹn. Ìjẹ́ sọ ṣeéṣe kí ìgbésẹ̀ ìpele méjì tó kù kó parí níjọ́ Monday? Dandan yóò parí níjọ́ Monday. Lágbára Ọlọ́run tí ilẹ̀ Monday tó ṣú àmà tó bá jẹ́ pé ìjọba Benin ó gbìyànjú láti mú dúró sí Benin ni, ó gbìyànjú láti dájú ẹ̀ ni tàbí ó gbìyànjú láti filẹ̀ ni. Lágbára Ọlọ́run ní agbára Èdùmàrè ní Monday àmà nípa rẹ̀. Kí ni nǹkan tẹ́ wá lè sọ fún gbogbo àwọn tí ó ń dúró fún irú àwọn ọmọlẹ́yìn ẹ̀ tí wọ́n ti ẹlòmíì fẹ́ wá sí ilé ẹjọ́ níjọ́ náà, kí ni ìmọ̀ràn tẹ́ ní tẹ́ fẹ́ sọ fún wọn? Ohun tẹ́mi fẹ́ sọ fún wọn ni pé ní Thursday yẹn ta fi lọ ní court, àwọn Yorùbá Nàìjíríà àti Benin wọ́n pọ̀ gan-an táwọn court yẹn. Mo sì á ń ṣàlàyé fún wọn pé bá ṣe ń ṣe yẹn ò dáa, bí wọ́n ṣe ń lọ tábọ̀ tí wọ́n pọ̀ tí wọ́n ń wálé ẹjọ́ yẹn kò dáa. Kó ní kálukú gbélé ẹ̀, kó ní kálukú ṣe sùúrù kó gbélé ẹ̀, kó fi àwa tí a nígbìyànjú la mọ iṣẹ́ wa ṣe ká fi wálẹ̀ ká ṣiṣẹ́ wa ní ìrọ̀rùn ká má dí wa lọ́wọ́. Torí nígbà tí wọ́n bá ti ń sọ pé ẹni tí à ń gbèjà ẹ̀ ń gbìyànjú láti pe ogun wá sílùú, táwọn náà tó wá ń ṣe bẹ́ẹ̀ tí yàn tó wá ń pọ̀ ní kóòtù kò tún dáa, kò jẹ́ nǹkan tí yóò help Sunday Igboho láti yọ ọ̀rọ̀ ẹ̀ kó nu ilé kóòtù. Donc kó ní kálukú gbélé ẹ̀ kó máa fi àdúrà fi tì wá lẹ́yìn kí Ọlọ́run kó fún wa ṣe. Ẹ ṣeun. Àwọn èèyàn bẹ̀rẹ̀ pé olóyè Sunday Adéníyì fẹ́ sá lọ lágbà tí wọ́n dá wàhálà lẹ̀. Ṣé lóòótọ́ wọ́n fẹ́ sá lọ ni àbí wọ́n kàn fẹ́ lọ wọ́n ní wọ́n fẹ́ sá lọ àlùmáyìn ni? Ṣé lóòótọ́ ni wọ́n fẹ́ sá lọ sí Germany? Àkọ́kọ́ ohun tí ó sọ ni pé tí ẹ bá wà ní ìlú yín táyò bá gbà yín tàbí ń pé ẹ̀hún gbà yín pé láti ń gbé ká pa yín, tẹ bá rí bìkan ẹ̀ sá lọ. Ta ló lè bá sọ ọ̀rọ̀ yín pé wọ́n gbìyànjú láti pa ẹ́, orí kú sójú báyìí, àwọn àbúrò ẹ kú, kíní dráìvà ẹ wọ́n pa, a rí fọ́tò a rí fídíò tí ẹ̀jẹ̀ dànù. Ta ló rí kú tí ò sá? Tó bá sá ó yẹ kó àgbò tó fẹ̀ yìnrìn lọ ni, ó yẹ kó lọ mágbára wá. Òun ló fi gbọ̀nà yìí fi wá Benin láti wá lọ Germany tó ń lọ ìlú títí máa ń lọ tẹ́lẹ̀ rí, bí ibẹ̀ ni ìyàwó ẹ̀ wà, àwọn ọmọ ẹ̀ ibẹ̀ náà wà. Ó wà correct pé kó padà sí Germany kó fi lọ ṣe àwọn activity yẹn. Ẹ ṣeun gan, inú wa dùn púpọ̀ kó tó di pé a kàdé lẹ̀. Ẹ tún jẹ́ kó ẹ bá fi dáwọn èèyàn lójú pé olóyè Sunday sì tún wà ní àhámọ́ ọlọ́pàá yóò sì lọ kóòtù. Torí títí dìsìn àṣà àwọn kan tí wọ́n ń pè láàárọ̀ ìdísìn èèyàn tó ti pè mí ti lé ní ogún pé ó ti lọ, àwọn ti rí ní bọ́dà, àwọn ti rí ní frontier. Ẹ jẹ́ káwọn èèyàn mọ̀. Níbi táwa yìí Kútọ̀nù la wà, ilé iṣẹ́ mi lẹ wà bí police station 1 kilometre ló wà sí ilé iṣẹ́ mi. Ó kù mbẹ̀ Sunday Igboho ó kù ní ọwọ́ police station ní Kútọ̀nù, kò tí kò ní Benin. Tí a bá tó ní ọ̀rọ̀ mi BBC Yorùbá ó tó máa kàn sí yín. Tó a dúpẹ́ lọ́wọ́ gbogbo ẹ̀yin olólùfẹ́ ojúlé-iṣẹ́ BBC Yorùbá. Gẹ́gẹ́ bí gbogbo yín náà ṣe mọ̀ tí ẹ láǹfààní láti wò wá látàárọ̀, ìlú Kútọ̀nù lórílẹ̀‐èdè Benin Olawa, níbi tí a ti wà níwájú amòfin tí wọ́n jẹ́ ọ̀jọ̀gbọ́n olùkọ́ni nílé ẹ̀kọ́ gíga yunifásitì, amòfin Ibrahim David Salami, tí wọ́n jẹ́ ìkan nínú àwọn agbẹjọ́rò márùn-ún tó ń gbẹnusọ fún olóyè Sunday Adéníyì Adéyẹmọ tí gbogbo ayé mọ̀ sí Ìgbòho Òòṣà. Wọ́n fi dá wa lójú wípé lọ́wọ́lọ́wọ́ báyìí
ọlọ́pàá èyí tó túmọ̀ sí pé wọ́n lọ ilé ẹjọ́ lọ́jọ́ ajé tó ń bọ̀. Wọ́n ní ìpele mẹ́ta ni ẹjọ́ ọ̀hún gbà wọ́n. Ìpele àkọ́kọ́ ó ní kí ẹni tó fi ẹ̀sùn kàn wọ́n ó sọ ohun tí ó fẹ̀sùn kàn wọ́n fún. Ìpele kejì ó ní kí adájọ́ olùwádìí kó ṣèwádìí pé ẹ̀sùn tí wọ́n fi kàn wọ́n ṣé lóòótọ́ ni ṣé irọ́ ni. Ìpele kejì ló. Ìpele lẹ́ẹ̀kẹta ní kí adájọ́ dá pé ẹ̀sùn tẹ́ fi kàn wọ́n lẹ́yìn ìwádìí a rí pé kò fẹsẹ̀ múlẹ̀ kó máa lọ lé ìpele nínú ìpele mẹ́ta wọ́n ti yanjú ìpele àkọ́kọ́. Ìpele kejì náà ni méjì tó kù ni wọ́n mẹ́nubà ní ọjọ́ ajé eléyìí tí wọ́n nígbàgbọ́ pé yóò yanjú níjọ́ náà. Wọ́n sì rọ gbogbo ẹ̀yin ènìyàn pé àdúrà ní kẹ́ máa fi ran olóyè Sunday Adéníyì Adéyẹmọ tí gbogbo ayé mọ̀ sí Ìgbòho Òòṣà lọ́wọ́. Bákan náà ni wọ́n jẹ́ kó yé wa wípé iléeṣẹ́ wọn tí BBC Yorùbá wà lọ́wọ́lọ́wọ́ ẹ̀ kò ju kìlómítà kan sí àgọ́ ọlọ́pàá tí olóyè Sunday Adéníyì Adéyẹmọ wà ẹ̀yìn iléeṣẹ́ wọn ni ó wà. Pẹ̀lú òkú Ọlọ́run bá bí ó bá ṣe jẹ́ ikọ̀ iléeṣẹ́ BBC Yorùbá á tún máa fi tó yín létí. Torí yín ni BBC Yorùbá fi balẹ̀ sílùú Kútọ̀nù nílẹ̀ Bẹ̀nẹ̀ olómìnira. A dúpẹ́ púpọ̀ lọ́wọ́ yín, ẹ ṣeun gan. tó tiẹ̀ tó ti sọ pàápàá wípé òun bẹ gbogbo àwọn tí wọ́n jọmọ Nàìjíríà pé kán jókòó sílé. N tí mo rí mi mọ̀ pé òun náà rí gbà tí mo wo program àárọ̀ ilẹ̀ ni mò ń ṣó yìí BBC ló ṣe láàárọ̀ yìí. Ìgbà tí mo wò mo ní aṣọ ọmọkùnrin náà rí nǹkan tí mo rí. Ẹ jọ̀ọ́ mo fọlọ́run bẹ̀ wá ẹ bá wa sọ fún gbogbo àwọn tó bá fẹ́ lọ sí Bẹ̀nẹ̀ pé kán sì ṣe sùúrù náà kán jọ èrò yẹn ká reduce ẹ̀. Ṣé ẹ ti gbọ́n tí wọ́n ẹ̀sùn tí wọ́n fi kan olóyè nìyí. Gbogbo àwọn tó ń gbé rumors kiri ó lo fake passport 21 years oríṣiríṣi bloggers ló ti kọ́ 21 years lọ́ máa fún o kò lè bọ́ bẹ̀ ẹlòmíì tí ẹ ṣàdúrà kó máa kú sọ́hun ni ojú tí ìyẹn oyè gèdè wọn ò bá international passport Benin Republic lọ́wọ́ ẹ̀ o tó bá tiẹ̀ wá bá ká tiẹ̀ wá sọ pé ó lò ní ṣe rí under threat to life tí wọ́n bá jẹ́ pé wọ́n èèyàn rí pé ibi tó ń wà yìí ikú ló ń threaten òun yìí any means tó bá fi lè lọ tó máa fi kú òun bẹ́ẹ̀ yẹn is right lábẹ́ òfin even kí wọ́n bá ordinary paper lọ́wọ́ ẹ̀ kó jẹ́ ordinary paper yẹn ló fẹ́ fi escape òfin máa fojú fòdà nítorí pé n tó ṣe yẹn nìkan ló lè la ẹ̀mí ẹ̀ ló lè dóòlà ẹ̀mí ẹ̀ according to fundamental human rights law tí màá yẹn kóòtù yẹn gbogbo ọ̀nà tọmọkùnrin yẹn bá lè fi escape if he discovers that his life is being threatened by whatever government tó wà níbi tó ń gbé tó jẹ́ pé nǹkan tó ń ṣe threat to life ni tó dẹ̀ mọ̀ pé life òun ò safe ó lè lọ o. ó lè lọ let alone Nigerian passport náà bá nígbà táwọn ayé máa gbé wọn náà bá fake passport lọ́wọ́ ẹ̀ pé òfin lágan dẹ̀ ni kinní kan òun lẹ ti gbọ́ látẹnu lọ́yẹ̀ mo mọ̀ ṣe sùúrù play ẹ̀ débẹ̀ ni ẹ̀yin tẹ́ bá lọ wò lórí YouTube ẹ̀ rí full máa post ẹ̀ síbẹ̀ full lẹ́ẹ̀kan sí fídíò yẹn BBC ló ní kì í ṣe mi. So this is just to prove a point to us wípé olóyè o gbogbo ẹni tó bá ń retí wípé kó kú Ọlọ́run máa dójú tì yín láìpẹ́ kó kú kò ní kú pẹ̀lú ògo Ọlọ́run kò ní kú pẹ̀lú ògo Ọlọ́run kò ní kú pẹ̀lú ògo Ọlọ́run ìbá wá jẹ́ fake passport Nàìjíríà ló wà lọ́wọ́ ẹ̀ o ìbá jẹ́ ti ẹ̀kọ́ o gbogbo ọ̀nà tó bá fi lè sá kúrò ní Nàìjíríà tán ti threaten life ẹ̀ yẹ òfin recognize ẹ̀ gbogbo ọ̀nà tó bá fi lè kúrò nílùú yẹn àìmọye irú mi ọlọ́mọ yẹn kárí àìmọye irú anybody can seek asylum anywhere and ọ̀rọ̀ gbowó kúrò lọ́rọ̀ yẹn tó ń seek asylum ní Germany nítorí pé ó ní resident card kò kàn kí n ṣe citizen ni ìyàwó ẹ̀ citizen nítorí gbogbo àwọn ọmọ tí yẹn bí ọ̀hún ló bí sí gbogbo àwọn ọmọ ẹ̀ citizen ni wọ́n òun ti ní resident card ó kú kó ṣẹ́nu tó wá wà yìí ó máa di citizen tójú máa ti gbogbo àwọn ọ̀tá ẹ̀ ìfò kì í ṣòwò nìkan kì í tiẹ̀ ṣe Germany nìkan ló ti máa gba citizenship
àìmọye ìlú tó máa fẹ́ kó wá country àwọn, ṣé báwa làwọn ò mọyì ẹ̀. He has become a celebrity, he has become an hero. Gbogbo àwọn tó ń sọ pé yẹ kán ti Fẹ́mi Adésínà náà mo tún gbọ́ pé sọ lẹ́nìí pé yẹ kán ti gbé wọn gbìn, ó yẹ kán ti gbàgbé wọn, yẹ kán ti pa wọ́n dànù. Nítorí ipò téèyàn bá torí ipò wà ní Ẹdẹ ó ń ba Ẹdẹ jẹ́, kó rántí pé tóun bá kúrò ní Ẹdẹ lòun máa padà sí. Gbogbo ẹ̀yin tẹ́ ẹ torí pé ẹ wà nípò lénìí tẹ́ ẹ díjú sí ọ̀rọ̀ ọmọ Yorùbá, ẹ rántí pé ipò tẹ́ wà yẹn ẹ máa kú òun bẹ́ẹ̀ ǹjọ́ kan, ẹ máa wá padà wálé. Ìtàn ò ní gbàgbé orúkọ yín àtàwọn ọmọ yín. Yorùbá ló jèlè Awólọ́wọ̀, ìtàn ò gbàgbé orúkọ àtàwọn ẹbí ẹ̀dọ̀la. Ìtàn kò gbàgbé orúkọ àtàwọn ẹbí ẹ̀dọ̀la. Awólọ́wọ̀ fúnra rẹ̀ ìtàn ò gbàgbé ẹ̀ àtàwọn ẹbí ẹ̀dọ̀la. Béèyàn bá ṣe ṣe eré náà láyé ṣe máa bá pé o. Gbogbo ń tá bá ṣe lénìí pátápátá ìtàn ní lọ́la. Gbogbo ń tá bá ṣe lénìí ìtàn ní lọ́la. Ẹ̀ṣẹ̀ tí wọ́n wá sọ pé olóyè ṣẹ̀ Nàìjíríà yìí, Fúlàní ló ṣẹ̀. Kí dẹ̀ ni ó sọ pé kí Fúlàní yé pa àwọn èèyàn mọ́, òyìn lẹ́ṣẹ̀. Débi pé fún Fúlàní ní ultimatum pé kí wọ́n fi agbègbè ilẹ̀ Yorùbá lẹ̀. Mo fẹ́ fi tó sọ fún wa wípé Ìgbòho ní kọ́kọ́ ló sọ o. Kódà nílẹ̀ Haúsá báyìí ní Adamawa Emir kan náà ti dìde, ó ti sọ fún gbogbo Fúlàní tó wà nílùú ẹ̀ pátá ó ní kan vacate. Ọjọ́ Iléyá ló sọ, ẹ mọ̀ pé ọba àwọn máa ń respect ọba nílùú wọn gan. Wọ́n ní kó wá ṣe ọba speech lẹ́yìn tó kí yídì tán, ló jẹ́ ń tó bá bọ́ síta nìyẹn o. Ó láwọn gbà yín láyè, àwọn fún yín ní ààyè nílùú àwọn kẹ́ ẹ máa gbé bẹ̀. Bọ́n ṣe ń ṣe fáwa Yorùbá gan ni wọ́n ṣe ń ṣe fáwọn náà ní ṣé Tàràbà ni a dá fún yín. Bọ́n ṣe ń ṣe fáwa gan náà ṣe ń ṣe fún àwọn náà nílùú wọn. Wọ́n á pa wọ́n, wọ́n á rèpù àwọn obìnrin wọn, bínú ṣe bí ọba ìníyẹn láàrin gbogbo ayé ló ti sọ. I have the video here, I will play it. DSS ò lọ arrest ọba yẹn o, torí kò ṣẹ̀ṣẹ̀ tí Ìgbòho ṣe, kò gbogbo àríbọnlé ẹ̀ fabricated lies ni. They just want to incriminate him with one single thing, torí pọ́n ti mọ̀ pé gbogbo ayé ti ń wo àwọn. Ẹ mọ̀ pé kíní yẹn máa ń ṣẹ̀dá náà, tínú ẹnìkan bá ṣà ń bí ẹ tí ò dẹ̀ ṣẹ̀ ẹ̀bẹ̀ tínú kan bí ẹ sí, bóyá ó sì wà kan àbò ṣoríire inú kan bí ẹ, èèyàn kan kúkú rọ́kọ ọmọ lẹ́sẹ̀ ni tí ò dẹ̀ mọwọ́ mẹsẹ̀ ní tó ṣẹlẹ̀ gan nìyẹn. Wọ́n kàn kórìíra ẹ̀ torí pé òun ló liberate Yorùbá, òun ló jẹ́ kọ́pọ̀lọpọ̀ wa làjú. Àìmọye tó ti ń ṣe fún wa tẹ́lẹ̀ tá a ríro. But that singular act tọmọkùnrin yẹn ṣe ojú everybody là ní pé òótọ́ mà ní kẹ ẹ gbọ́ ṣàṣẹ bá Fúlàní gbé ni. Ọba yìí sì mò ń wo kí ni wọ́n fẹ́ ṣe fóun náà. Bóyá ọmọ alóhùn náà níbọn lé, bóyá ń tóhun náà sọ yìí, bóyá ọmọ àfòfin gbé, mo fẹ́ wò ó. Àbí after all kì í kú ṣègbòho, Ìgbòho ti ṣe tiẹ̀. Ọba yìí mo fẹ́ wo kí ni wọ́n fẹ́ ṣe fún. Wàláì mo ń retí kán ṣe kankan fún. Good. Mo ní fídíò ọba yẹn, mo sáwọn pé fídíò yẹn wà lọ́wọ́ mi. Ọjọ́ tí mo kọ́ rí fídíò yẹn ẹ̀rù bà mí pé Haúsá ló sọ o, ṣùgbọ́n wọ́n translate ẹ̀. Ni mu bororo na daji kun zo a kasan nan ku yan uwanmu ne, mun yadda ku yan uwanmu ne, mun muku maraba. To ina son tambaye ku, mu kan musulmi ne, ku kuma da kuka so yan uwanmu musulmi ne ko ku ba musulmai ba? Dole ku bada wannan amsa daya. In ku musulmai ne to ku zauna daji ku zo kuna daukan mu daya sai mun bada kuɗi ku daina, don wannan Allah bai yarda da shi ba. In kuma ku ba musulmai bane ku gaya mana, mun yi fada da kafiran da za mu yi da na yanzu. Don haka duk wani bawa a kasan nan daga yau ya kirga na bashi kwana 30. Idan an shi gaba da zuwa gari a kama mu a kashe, ku kuma ba ku fito kuka saya kuka fada da wanda wannan yake yi ba, to mu kuma za mu zalayi. Duk inda muka sami bororo za mu kashe shi. Ba za mu tambayi sunansa ba, ba za mu tambayi abin
inda yake ba. In za mu kare amma gaskiya dole fita. Bara yadda za a yi wani shege ya zauna daji ya ɗauki matanmu ya zo ya zina da shi, to ku kuma mutanen gari sun kani iware duka ku ji. An sami hakimi guda mahango guda yana hada baki da barayi, kuna ganin wayan sanda suka bashi beli sannan ya koma garin ku kuna hauka ne? To diga yau ku ji, duk wanda aka kama shi a gari yana hada baki da yan fashi, to za mu kashe uwansa, za mu kashe ubansa, za mu kashe kaninsa, za mu kashe wansa. Kuma yan sanda ku ji, mun yadda ku yan sandan Najeriya ne, za mu ku daraja muku, amma da muka gani dan sanda ya kama kidnapper ya sake shi, mu kuma za mu a non-gunmen na Igbo. Ba yadda za a yi mu zauna ba za mu yi bacci a gidajenmu ba, talashin da muke ciki ya ishe mu, ba za mu bari wani kuma ya kara ba. Don haka zan kara, bororo ardo dukkan ku mun san kun san wayanda suke yin abin nan, ko ku haɗu ku yi maganin abin nan ko kuwa mu kuma za mu nemi magani. Salamu alaikum wa rahmatullahi wa barakatuh. Idan aka sake kama wani za mu shiga dajin nan, duk ba fulatanin da muka haɗu da shi mu kashe shi ba kai sunansa ba. Mímí ń gbọ́ gbogbo Haúsá mo gbọ́ tó wí yẹn. Ó ní Mùsùlùmí ní Mùsùlùmí láwọn náà. Ó ní ìṣesí tó wà lọ ìṣesí kèfèrí ni. Emir Taraba ni ó ní ìṣesí kèfèrí ní ìṣesí tẹ̀ ń wù. Ó dẹ̀ pàṣẹ yẹn pé òun fún yín ní just 30 days kí ẹ kó ẹrù yín. Òun ò fẹ́ rí yín nínú igbó àwọn ọmọ rárá. Get out, ẹ kúrò nílùú àwọn. Kí wá ní kí ni Ìgbòho sọ tó fi dọ̀tá everybody? Kí ni Ìgbòho sọ tó fi dọ̀tá everybody? Nǹkan tó sọ rèé o. Statement kan tó sọ tó fi dọ̀tá gbogbo wọn ni, tó fi dọ̀tá olóṣèlú pàápàá. Ọlọ́run ṣeun, ọmọkùnrin tó ṣe broadcast ìjọ yẹn ó ti jẹ́ kí àwọn olóṣèlú wa kójú wọn là. Tó ṣe broadcast páwọn sì máa lọ́dún 4 sí, ó jẹ́ kójú àwọn olóṣèlú wa là pé ó gbọ́ àfi ká wà nǹkan ṣe sọ̀rọ̀ Fúlàní. Wọ́n kú ti láwọn máa lọ́dún 4 sí. Ẹ̀yin lẹ́yìn prepare àpẹfẹ́ di president. Wọ́n dẹ̀ ti ní kọ́ gbẹ́nu sọ́run pé kí gbogbo yín lọ jókòó. Wọ́n láwọn làwọn wà nípò lọ́wọ́lọ́wọ́. Gbogbo wa orí wa máa pé last ni. A máa ṣe normal last àṣà wọn ní àṣà wọn ní a máa ṣe normal. Oníkálùkù máa tó ṣe normal last. So tèmi kan rò ó ní pé àdúà ní ká má panu ẹ̀ mọ́. Ẹni tó bá dé Bẹ̀nẹ̀ á mọ̀ pé gbogbo ọ̀nà yes o, ká má parọ́, wọ́n ń gbìyànjú àwọn ìjọba wa, wọ́n ń try gbogbo agbára wọn pé sẹ́ẹ̀ àfikẹ́ gbọ́mọkùnrin wá, ṣùgbọ́n Ọlọ́run jù wọ́n lọ. Gbogbo ẹni tó bá sọ pé kí ìran Yorùbá ṣẹrú kú, gbogbo wọn lọ́lọ́run máa mú o tìrantìran. Gbogbo ẹni bá sọ pé kí wọ́n máa pa wá yìí ló tẹ́ òun lọ́rùn, Fúlàní àfísìtì òun náà. Gbogbo ẹni tó bá sọ pé bí wọ́n ṣe ń gbé àwọn èèyàn wa tí wọ́n ń gba ransom lọ́wọ́ wọn tó máa rape obìnrin olóbìnrin, àìmọye ìdílé táwọn ẹni ti pa lẹ́kún, àìmọye ẹni ẹlẹ́ni tó ti rán sọ́run àpàpàǹdodo láìṣẹ̀ láìrò nínú ìlú ẹ̀. Kálejò dé kó tún máa sọ fónílé pé kó jáde ńlé fóun. And yet some people are still singing Hosanna to these people nítorí nǹkan jẹ lára wọn. Àwọn kan dẹ̀ ń rí wọn bí ọmọ ìyá wa nú ẹ̀sìn, wọ́n ń ṣe ọmọ ìyá wa nú ẹ̀sìn kankan. Ìwà kèfèrí pure ló wà lọ́wọ́ wọn. Torí mi ò rí inú Bible àbí inú Quran tó sọ pé kéèyàn dẹ́ ẹgbẹ́ ìdọ̀bálẹ̀ bí ẹran ọjọ́ iléyá kó dẹ̀ máa dù. Inú ẹ̀sìn wo ló wà? Ọ̀rọ̀ wá sìn ibi tọ́rọ̀ wá dé yìí, gbogbo ẹni tó bá máa dúà ṣe máa ṣàdúà wípé tó bá di Monday wọ́n dájọ́ báyìí kí wọ́n nígbò máa lọ Germany, kójú bá wa ti àwọn lọ̀tẹ̀délẹ̀ lágbára Ọlọ́run ọba. Dúdùn lọ́sàn máa so, adùndẹ̀ ló ń gbẹ̀yìn ewúro. Gbogbo ẹni tó bá sọ pé òun jókòó sí kọ́nà kan pé kí aburú ṣẹlẹ̀ sí ọmọ aládìkún, pé kí aburú ṣẹlẹ̀ sí Yorùbá,
pé dandan Yorùbá ò ní délẹ̀ lérí, Ọlọ́run á múrú ẹni bẹ́ẹ̀ ni tèmi mọ̀ nìyẹn. Ení nìyẹn. Lẹ́ẹ̀kejì, àwọn kan wà tèmi náà ti gbọ́, kódà ẹnìkan ló pè mí ló sọ fún mi pé gbọ́ wọ́n ní ká dáwó fún Sunday Igboho. Kò sẹ́ni tó ní kẹ́ ẹ dáwó fún Igboho. Tí ẹnikẹ́ni bá pè ẹ́ tó bá sọ fún ẹ pé kó o dáwó fún Igboho, sọ fún pé ó lè ní. Ẹbí pé owó kíni, ẹbí pé owó kíni náà ní kan dá fún Igboho. Owó tó fi san owó lọ́yà tó fi ṣe gbogbo ẹ̀, àwọn èèyàn tèkì ẹ̀ lábẹ́lẹ̀. Mi rò pọ́n ẹ́fà pé ẹnikẹ́ni pé ẹjọ́ ẹ fún wa lówó ká fi sanwó lọ́yà àbí ká fi sanwó kinní kan. So anybody mo tún sọ anybody tó bá pè yín wípé bóyá òun lóògùn kan àwọn ṣe àjò kan fún Sunday Igboho, ẹ sọ fún pé ó lè ní. Mo gbọ́ lẹ́nu tẹ́ni ọmọ ológo wípé àwọn kan ń lọ lé wọn, wọ́n lọ àwọn olóògùn kan àbáwọn kinní kan lọ lé àwọn èèyàn, wọ́n lọ ń fọgbọ́n gbowó lọ́wọ́, wọ́n dẹ̀ forúkọ Igboho jẹ́. Ẹ jẹ́ ká ṣọ́ra. Ẹ̀yin tẹ́ ẹ bá ṣe bẹ́ẹ̀, Ọlọ́run máa padà mú yín o. Ọlọ́run máa padà mú yín o. Ọlọ́run máa padà mú yín. Ẹ jọ̀ọ́ torí Ọlọ́run, tẹ́nikẹ́ni bá, pàápàá jùlọ ẹ̀yin tẹ́ ẹ wà ń lo òyìnbó, tẹ́nibọ̀dì bá pè yín pé ẹ wá fún wa lówó fún Igboho, irọ́ ni, kò sẹ́nibọ̀dì tó rèsì kọ́bọ̀ fún Igboho. That is that about that. Èní tí mò ń bá yín sọ̀rọ̀ yìí, gbàgede mọ̀ pé ọdún kan, a mọ̀ pé n tó máa ṣẹlẹ̀ rèé. Ọlọ́run má jẹ́ kí, Ọlọ́run má fi ntí àrò bá ìta ń rò jẹ́. Ṣé lèmi sọ pé mo máa celebrate 1 year yẹn, but gbogbo celebration mo gbé ti sẹ́gbẹ̀ẹ́ kan. Nǹkan ò lè máa ṣẹlẹ̀ sí Yorùbá kémi ní mo ń celebrate. So èní mo dúpẹ́ fọ́lọ́run pé gbàgede mọ̀ pé ọdún kan gẹ́rẹ́gẹ́ lẹ́ni. Ayé èní ni mo send the first video sí orí Facebook àti YouTube. Mo wá bẹ̀ Ọlọ́run ọba kọ́lọ́ má jẹ́ kí n fi ọdún yìí pàtàn. Kọ́lọ́ ń jẹ́ kí gbàgede mọ̀ kó túbọ̀ máa lọ wájú sí. Tó bá jẹ́ pàṣẹ jẹ́ gbàgede mọ̀, kọ́lọ́ ń jẹ́ orí bẹ́ẹ̀. Tó bá dẹ̀ jẹ́ pé bàbá gbàgede la padà sí náà, kò sí tí ò dá ń bẹ̀. Kọ́lọ́ sá má jẹ́ kí ètò yìí, kọ́lọ́ má jẹ́ kó kú. Kọ́lọ́ ń jẹ́ káà náà wá ká progress débi pé ká ní radio station wa. Kọ́lọ́ ń bá wa sọ program yìí di online, full online TV bíi tàwọn Arise àtàwọn tó kù tó ń ṣe online TV bẹ́ẹ̀. So ẹ̀kọ́míọ̀mù yín àti prayer yín a need ẹ̀ nínú gbàgede mọ̀. On behalf of gbogbo crew gbàgede mọ̀ pátápátá, mo fi àsìkò ìdúpẹ́ lọ́wọ́ gbogbo ẹ̀yin olùdúró tì wá. Ó yẹ kí n tiẹ̀ play orin onídúró mi ẹ máa ṣe ń wo, ó lè jọ́la ni màá mú wá kí n wá play ẹ̀. Torí tó bá jẹ́ èèyàn ló dúró ni, àmọ́yé àwọn tó ti dúró tán ti sá lọ, àmọ́yé àwọn tó ti dúró tán ti sìrègùn. Ṣùgbọ́n Ọlọ́run ẹlẹ́dàá dúró tì mí, ó dẹ̀ bá mi ṣe. Mo dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run. A bẹ̀rẹ̀ program ọ̀hún bí àná, àwọn ò mọ̀ pé ó máa débi tó dé yìí. Ó fẹ́ lè má sí ìlú ibì kan ní àgbáyé tí wọn ò ti gbọ́ nípa gbàgede mọ̀. Pàápàá jùlọ ẹ̀yin ará Amẹ́ríkà, ẹ̀yin ará London, mo dúpẹ́ gan lọ́wọ́ yín. Ẹ̀yin ará Asia, mo dúpẹ́ gan lọ́wọ́ yín. Ẹ̀yin ọmọ Áfíríkà, ẹ̀yin ọmọ Nàìjíríà káàkiri ilẹ̀ Áfíríkà, mo dúpẹ́ lọ́wọ́ yín. Ẹ̀yin ọmọ Nàìjíríà, ẹ̀yin ọmọ Yorùbá tẹ́ ẹ wà nílùú Nàìjíríà, ọpẹ́ mi ò tiẹ̀ ló ń kà lọ́dọ̀ tí yín. Àwọn kan wà tí wọ́n dúró tì mí ní ìbẹ̀rẹ̀, tó sì dúró tì mí dìgbà tá a wà yìí. Àkọ́kọ́ ẹ tí màá dúpẹ́ lọ́wọ́ ẹ̀, àwọn ni olóyè bàbá àgbà nínú iṣẹ́ yìí, olóyè Túndé Kèlání. The first person tó fún mi láìdí àti mò ń lòdè ní olóyè TK Túndé Kèlání. Mo dúpẹ́ gan lọ́wọ́ wọn. Mo dúpẹ́ lọ́wọ́ ẹ̀gbọ́n mi Moruf Adétóyè jẹ́ bẹ́ẹ̀, my bosom friend, my greatest brother. Àwọn ní èjìká tí wọn ò jẹ́ kọ́rùn jábọ́. Mo dúpẹ́ lọ́wọ́ ọ̀rẹ́ mi, brother mi, Bọ́dà Gàsálí. Mo dúpẹ́ lọ́wọ́ ọ̀rẹ́ mi Kasim Olóyèdé ní Amẹ́ríkà, Houston, Texas. Mo dúpẹ́ lọ́wọ́ ọ̀rẹ́ mi Àkànjí Òkègbèrò
aka AK. Mo dúpẹ́ lọ́wọ́ àwọn numerous fans, gbogbo àwọn numerous fans mi tí wọ́n ṣe dárúkọ tán wà ní Amẹ́ríkà, wà London, wà ní Germany, wà káàkiri ayé, wà ní Nàìjíríà. Mo dúpẹ́ lọ́wọ́ gbogbo ẹ̀yin tẹ́ máa ń wètò yìí ní gbogbo ìgbà. Gbogbo yín ni mo dúpẹ́ lọ́wọ́ yín. Ẹ ṣé gan, ẹ ṣé o, ẹ ṣé gan, mo dúpẹ́. Ṣé wá rí, for every growing up children there must be rise and fall. A ti la ọ̀pọ̀lọpọ̀ nǹkan kọjá. Àgbé news mi a máa discover pé fake ni. Àgbé mi ó máa shoot wa sókè gan. Bí irú ọ̀rọ̀ Wákìlì, the greatest success tó lọ fi polongo Gbàgede Mọ̀, kéèsì Wákìlì ni. I was the first person to bust Wákìlì sí gbogbo ayé. Criticism dẹ̀ pọ̀ ńgbà tí mo bẹ̀rẹ̀. But at the end of the day, the whole world realized who Wákìlì was then. The case tó gbé mi tí gbogbo ayé fi mọ̀ mí òun ni Wákìlì case. Ìyẹn shoot wa síta. Adé gbé mi a jẹ́ fake bí irú tá gbé níjọ́ kejì tí wọ́n gbé olóyè. Àwọn nǹkan yìí jẹ́ ká strong ni. And those are the lessons we are going to be learning in the course of our success. Mo dúpẹ́ lọ́wọ́ gbogbo yín pátápátá. Ẹlòmíì tún àwọn kan tí ẹ wà, ó yẹ kí n máa dárúkọ àwọn ẹbí ẹgbẹ́ tó ti warn mi kí n má dárúkọ àwọn. Àwọn ẹbí kan wà tó jẹ́ pé wọ́n á tún fún mi lówó sí pàápàá. Mo launch Tani Fúlàní, wọ́n fún mi lówó. Mo ṣe 6 months anniversary, wọ́n fún mi lówó. Mo ṣe birthday, wọ́n fún mi, kí ló dé? Gbogbo yín yẹn ni mo dúpẹ́ lọ́wọ́ ẹ̀ pátápátá. Ẹ ṣé o. Èyí anniversary mi náà, àìmọye tó tún ti fún mi pé ẹ fi celebrate èyí anniversary yín. Last week ni mo ti bẹ̀rẹ̀ celebration yẹn. Tá a fún over 300 plus, almost 400 members of our NGO. Tá a fún wọn lówó pé káwọn náà fi dá business. Ẹni tó dẹ̀ ti ní business kó fi kún business ẹ̀. Gbogbo yín lẹ bá wa wò. Ìwò yìí jẹ́jọ́ àwà lẹ́nu ẹ̀. And this is how we are going to be doing lágbára Ọlọ́run. Gbogbo ẹ̀yin tẹ́ máa ń bú wa náà, gbogbo yín náà mo dúpẹ́ lọ́wọ́ yín. Gbogbo ẹ̀yin tẹ́ máa ń bú wa, gbogbo yín náà mo dúpẹ́. Torí àwọn kan wà níbí kó bàjẹ́ fún wa ni wọ́n ń retí. Irú wọn lẹ máa rí tán wọn máa kọ very useless comment. Bó ṣe dáadáa wọn á bú ẹ, bó ṣe dáadáa wọn á bú ẹ, àmọ́rú wọn. À ń fi wọ́n kúnjọ ni. À ń fi wọ́n kúnjọ. Irú wọn ò lè progress láíláí, wọn ò dẹ̀ lè tó wa. Gbogbo yín náà ni mo dúpẹ́ lọ́wọ́ ẹ̀. We are celebrating our 1 year anniversary today. But nítorí Ìgbòho mi ò ṣe ceremoniously. Mo ti cancel anything ceremony. I will not celebrate it. But I must tell you people just to know that by His grace we are 1 year today. Mo ti line up àwọn oríṣiríṣi ceremony sílẹ̀. But ọkùnrin yóò lè wà ń bẹ̀ yẹn. Yorùbá ò lè máa wà nírú condition yìí. Kémi wá sọ pé mo fẹ́ máa celebrate. No. Mo dúpẹ́ lọ́wọ́ gbogbo yín tẹ́ ń fàdúrà ràn wá lọ́wọ́. I say a big thank you to every one of you. Mo fẹ́ kí kinní kan mọ̀, kẹ́ ẹ mọ̀ kinní kan pé you are inestimable value sí wa. Because if you don't watch our videos, if you don't watch our program, tipẹ́tipẹ́ ní Gbàgede Mọ̀ á ti kú. But torí pé máa ń wà ń bẹ̀ gbogbo ìgbà fún wa. Lẹ́yìn tẹ́ ẹ nífẹ̀ẹ́ wa tọkàntọkàn. Even when we made mistake, you always give us excuse. Irú ẹ̀yin yẹn mo dúpẹ́ lọ́wọ́ yín. You make me strong and stronger every day. I say a very big thank you to every one of you. Ẹ ṣeun gan o, mo dúpẹ́ lọ́wọ́ yín. La sọ nígbà kan pé àwọn tí wọ́n jẹ́ biggest fans wa, a máa pè wọ́n, a máa fún wọn lẹ́bùn. But from a reliable source and reliable advices tó wá, wọ́n ní ká má ṣe bẹ́ẹ̀. Wọ́n ní tá bá ṣe bẹ́ẹ̀ pa máa ṣe àwọn kan. N tá máa wá ṣe rèé. Lágbára Ọlọ́run lọ́la, màá kó recharge card wá fún ẹni tó bá wúlò fún ní Nàìjíríà.
máa pe àwọn recharge card kan lọ́la lágbára Ọlọ́run láti fi celebrate year anniversary wa. Wọ́n dẹ̀ ní jẹ́ recharge card kéékèèké, recharge card bíi 200, 500, 1000 bá ṣe máa pè nìyẹn, just to celebrate the anniversary. Kí anybody tó bá nífẹ̀ẹ́ sí kó lòdù ẹ̀ máa pè jáde. Ẹ ṣé gan, mo dúpẹ́ o. Lẹ́ẹ̀kan sí ẹ̀yin tẹ́ ẹ bá ti subscribe sí Baba Gbagede Life, ẹ lọ ṣe bẹ́ẹ̀, torí pé anytime from now we migrate from Gbagede mọ́. Although mi pray a ṣe nǹkan kan sìn tí mò ń target, tọ́lọ́mbá ní kó gbọ́ tí wọ́n yọ owó mi mọ́, a jẹ́ pa máa dúró sí Gbagede mọ́. But tí kinní ẹ bá tún ṣe continue despite nǹkan tá a ṣe yìí, tó bá the end of this month àkẹ́rù àkó nínú Gbagede mọ́ channel ní YouTube yẹn, a lọ sí Baba Gbagede Life completely. Gbogbo nǹkan tá à ń sọ by next week àmọ́ bó la ń lọ. So mo fàsìkò yìí sọ fún wa pé ẹ lọ subscribe sórí Baba Gbagede Life. Oníyanṣẹ́ ọlọ́kàṣe o, gbẹ̀yìn tẹ́ bá wo tèmi náà gbóyin, mo dúpẹ́ lọ́wọ́ ẹ̀. Ojú tẹ́ fi ń wò mí ò ní fọ́ o, etí tẹ́ fi ń wò mí, tẹ́ fi ń gbọ́ mi, etí náà ò ní di. Títí tá fi pàdé lọ́la, mo ń fẹ́ àsìkò yìí kí wa pé ó sì dàbọ̀ náà.